Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ayé ẹ̀mí pẹ́ Jehova, Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Jehova, nítorí pé ó dá èmi àti rẹ̀ sí ààrùn fáyọ̀ bí kò ṣe pé ká gbé e ga. Jehova, Jésù Kristi, Michael mímọ́, olùjọ mímọ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà, ọba tó dá wa sí dọjọ́ òní. Bàbá wo ẹ̀yìn wò láti January àfàyọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ àti ní àmì ìdánilójú pé a ó fàyọ̀ parí rẹ̀. Ògo ní forúkọ lókè ọ̀run. Bọ̀pẹ́ gba ìyìn wa. Ẹ mú wa la ògbólógbò ọdún yìí kọjá nítorí pé màmá yìí pé a ti wọ 2018. A gbé ga torí pé a ò náwó òdì sórí àwọn ọmọ wa. A yìn lógo torí pé ikú ò wọlé ẹnikẹ́ni nínú wa. Àìsàn tí ẹ̀ ṣe wá lọ́jọ́ bẹ́ẹ̀ ni à ń dọ́gba nínú ayọ̀. Ayọ̀ níwájú nígbà tó ti wé ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ níbẹ̀ níwájú Ọlọ́run. Ògo ní forúkọ lókè ọ̀run. Bọ̀pẹ́ gba ẹ̀yìn wa. Lẹ́ẹ̀kan sí lórí èémí tá à ń mí. Nítorí pé ẹsẹ̀ wa gbé wa lọ síbi ayọ̀. Ojú wa mú wa lọ síbi tí ó dára. Ẹnu wa sọ̀rọ̀ ògo Ọlọ́run. Ògo ní forúkọ lókè ọ̀run. Bàbá gbọ́ ọpẹ́ wa. A ti tún bẹ̀rẹ̀ lónìí, ọdọọdún là ń wá síwájú yín, a sì ń rí èrè rẹ̀. Alágbára èrè ìtànṣe lọ́wọ́ dẹ́kun jẹ́ ìpín wa. Ìmọ́lẹ̀ yín kò máa sìn wá lọ. Fún ọjọ́ mẹ́ta ọ̀dọ̀ tá ń bẹ níwájú yín Ọlọ́run ayọ̀ má ti ká kábàámọ̀. Gbogbo ohun tó dàbí ẹ̀dùn ọkàn wa, alágbára wàá ṣe é fún wa. Ọ̀pọ̀lọpọ̀ tẹsítímọ́nì láti ń gbọ́ nípa ti ìtànṣe lọ́dọọdún. Bàbá tẹsítímọ́nì tó ju tẹsítímọ́nì lọ jẹ́ kó jẹ́ ìpín wa. Àwọn bàbá wa ń bọ̀ láti wá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Àwa ń bẹ̀ yín gba àkóso láàrin wa, ìjà kó má ṣe sí níbẹ̀, èṣù kó má ráyè láàrin wa. Nígbà tí a ó parí gbogbo lónìí, ayọ̀ tọjọ́ òní tó ju tàná lọ. Jésù Kristi Olúwa wa. Fún ọkàn àlàyé tó mọ̀ pé gbogbo ohun tóun máa ṣe lọ́dọ̀ tèmi àti tóun tún máa ṣe lọ́la, gbogbo ẹ̀ ti jẹ́ ìtẹ́wọ́gbà. Hallelujah, mẹ́ta sí Olúwa. We are calling on CCC Sharon Parish Choir to lead us into praise and worship unto God, because I know God is here with us. Ìwọ tó mọ̀ kó o gba Jésù lọ́ba, ẹ jẹ́ ká pàtàkì fún Jésù ọba ọba. Ẹlòmíì ò mọ Jésù lólùgbàlà láyé ẹ̀, ṣùgbọ́n wọ́n tó mọ̀ pé Jésù lólùgbàlà láyé ẹ̀, ẹ jẹ́ ká pàtàkì fún Jésù ọba àwọn ọba. Kìnìún ẹ̀yà Júdà, gbanigbani, afúnimásìrègún, olórúkọ ńlá, ọba mímọ́, tó jẹ mímọ́, tó sọ mímọ́, tó mu mímọ́, tó sọ mímọ́, tó fi mímọ́ búra bí aṣọ, ọ̀gbàmùgbàmù ojú ọ̀yùn òṣègbàmù, àríbírabata, àrírò àlá, olórúkọ ńlá, ọba tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Pàtẹ́wọ́ fún Jésù ọba àwọn ọba. Ó ní pé ẹ lànà fẹ́ni tí ó kọjá níjì nípa kíni já lórúkọ ẹ̀. Lónìí sọ pé mo ti wọnú ìṣológo tèmi lọ. Nínú orin, nínú àdúrà, nínú ijó, sọ pé mo ti wọnú ìṣológo tèmi lọ. Kò síbi kíbi tọ́mọ Ọlọ́run bá wà, a ò lè sí kó má sí ẹ̀mí òkùnkùn, ṣùgbọ́n lórúkọ Jésù ogun ọ̀run á lé wọn jìnnà. Sọ pé bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ gbẹ̀yìn lè ràn wá níṣẹ́ lásán olùjọ mímọ́ o láàyè mi gbé ogun bàbá o wákàtí náà dé táyé yóò wà rere lábẹ́ agbára mímọ́ Jésù
àti iye. Bàbá o gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga o ọlọ́run o kí gbogbo ayé lè bọ̀ gbẹ́ ilẹ̀ rọ̀ wá níjẹ́ kí láyé ṣe lórí wa lásán àbọ̀mọ̀ láàyè mi gbé kí ló sọ níbẹ̀ yẹn wákàtí náà dé táyé yóò wà rere tọ́ lábẹ́ agbára bíbọ̀ Jésù Olúwa dùn àwọn àmàdé o lónìí o bàbá jọ̀wọ́ o agbára ẹ̀mí wọ́n wá o agbára àṣeyẹ bàbá. Olúwa dùn àwọn àmàdé o lónìí o bàbá jọ̀wọ́ o agbára ẹ̀mí wọ́n wá o agbára irú agbára náà tẹ́gbẹ́ wọ bàbá wa bàbá ọ̀ṣọ́fà agbára ẹ̀mí wọ́n wá o agbára irú agbára náà tẹ́gbẹ́ wọ bàbá wa bàbá bàdà o agbára ẹ̀mí wọ́n wá o agbára irú agbára náà tẹ́gbẹ́ wọ bàbá wa ṣòfò wúrà o. Ọlọ́run àwa ìwọ ni ìrètí àwa o ẹlẹ́dàá wa ìwọ ni ìrètí àwa ìrètí wa ń bẹ lọ́dọ̀ rẹ Jèhófà ọba rere ọba tó dá àrùn méje ọba tó dá ilẹ̀ méje o ìgbàgbọ́ wa ń bẹ lọ́dọ̀ rẹ máa ń ṣe ṣàwátì láyé ogun ayé ò lè borí wa ogun ọ̀tá ò lè borí wa o torí náà la ṣe wá olú ìjọ mímọ́ máa tẹ̀lé wa Olúwa rí àwa máa dé o lónìí o bàbá gbà wá o. agbára ẹ̀mí wọ̀ wá o agbára ṣe. Olúwa ràn àwa máa dé o lónìí o bàbá jọ̀wọ́ o. agbára ẹ̀mí wọ̀ wá o agbára àṣeyẹ bàbá. Ọlọ́run ọba ìmọ̀lẹ̀ ọba yẹ́ráyé ológo dídájú lọ wájú ẹni tí kékeré kan. kékeré nínú ẹ̀ṣẹ̀. ó yẹ kó o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fọ́lọ́run. ó bá lè ríre gbà lónìí ọlọ́run. ó fi fẹ́ pé ẹlẹ́ṣẹ̀ láti rògo rẹ̀. ẹlẹ́ṣẹ̀ má bọ̀ lóhun náà wí. ọba tí kò fẹ́ kú rẹ lẹ́ṣẹ̀ bí kò ṣe kó yè. ká lè máa ròyìn iṣẹ́ ọlọ́run lójoojúmọ́. ẹlẹ́ṣẹ̀ ronú pìwàdà lónìí gangan. ìjọba ọ̀run fẹ́rẹ̀ ta ni máa tẹ̀lé Jésù. èmi á tẹ̀lé Jésù mọ́. ẹ yọ̀. ọmọ ìjọ mímọ́ lótìtọ́ àti òdodo. ta ni máa tẹ̀lé Jésù. èmi á tẹ̀lé Jésù. ó fẹ́ tẹ̀lé Jésù jẹ́ ìrọ́wọ́ ẹ lókè. má bọ̀ rìṣà lọ́lọ́run sọ fún wa ọlọ́run òwúrọ̀ ọlọ́run ìjọ mímọ́. èmi á tẹ̀lé Jésù. ta ni máa tẹ̀lé Jésù. èmi á tẹ̀lé Jésù. ọba sọ̀rọ̀ máa yẹ. ọba sọ̀rọ̀ máa yẹ. ọba ṣe kọ́ máa kú. ọba ṣe kọ́ máa kú. ọba sọ̀rọ̀ máa yẹ lọ́lọ́run wa. ọba sọ̀rọ̀ máa yẹ o. olú ìjọ mímọ́
sọ fọlọ́run ó ní pé fàfòyà ní apá Jésù. kí ló wí? kò sí ohun ẹ̀rù kan. má bẹ̀rù lónìí, ọlọ́run wà pẹ̀lú ẹ. iná ti jókòó lẹ́sù. mi ò tí ì wọnú orin ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ kan fún ẹni. ògùn èṣù ti di wíwó. ilé dídá. ó rọ́mọ àgbẹ̀. ó yẹ kó ọ̀rọ̀ má gbélé fún bàbá yẹn, òun nìkan ló lè ṣe é. ó ká ohun gbogbo sásọ. abẹ́rù ìrẹ̀ ọkọ mi. ayọ̀ bẹ́ nínú ẹ̀jẹ̀ Jésù. èmi kò ní juwọ́ sí i. ìwọ ni bàbá mi o. Jésù olùgbàlà. kò tá lómìíràn lẹ́yìn olùjọ mímọ́. inú rẹ̀ ní iye mi. iye mi wà o. ìrẹ̀ ní olùgbàlà. ìjọ mímọ́. ìjọ mímọ́ bú sí ayọ̀. ayọ̀ ní tọmọ Ọlọ́run. ọ̀yàwó wa pẹ̀lú. àwa yóò máa yọ̀ wọ́n máa wò ṣe wa. ayọ̀ ní tirẹ̀ sí máa yọ̀. adé iye náà yóò jẹ́ tirẹ̀. ó yá kábíyèsí yo Olódùmarè tó tó. kábíyèsí ọba àwọn ọba. ọba àwọn ọba kìnìún ẹ̀yà Júdà ni ó ń bẹ nínú ìjọ mímọ́ ẹ̀. kábíyèsí yo Olódùmarè tó tó. kábíyèsí ọba àwọn ọba. ó gbọ́ ohun tẹ́mi yẹn tán ni ó ní òjò ló gbéraga ìdá rẹ̀ àgètì wẹ́wẹ́. kábíyèsí ọba àwọn ọba. ajá ló gbéraga o ìdá rẹ̀ àgètì wẹ́wẹ́ o. kábíyèsí ọba àwọn ọba. èmèrè ló gbéraga ìdá rẹ̀ àgètì wẹ́wẹ́. kábíyèsí ọba àwọn ó yá ọba. kábíyèsí kábíyèsí. kábíyèsí kábíyèsí. àwa jọpẹ́ àwa ṣọpẹ́. àwa túbàrà àwa júbà rẹ̀. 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 ó yá bó òjijó ayọ̀ bó òjijó ayọ̀ o ìrẹ́ ló mọ̀ bó òjijó ayọ̀. ó yẹ kó òjijó ayọ̀ tí bàbá mi lọ́rùn. Ọlọ́run ló ń jọ mímọ́ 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 mímọ́. Ìdè mi já o, hallelujah, mo délé iye. mi já mi já o, hallelujah. mo délé. Ó yá bàbá òdòwò rẹ̀ o, bàbá òdòwò rẹ̀ o. Olùjọ mímọ́ mímọ́, bàbá òdòwò rẹ̀ o. Ọlọ́run bàbá àjọfà o, òdòwò Ọlọ́run ìjọ mímọ́ mímọ́. Ìgbé tí ìyáyé wa o, bàbá òdòwò. Ìgbé tí ìyáyé mi o, bàbá òdòwò. Bàbá òdòwò rẹ̀ o, òdòwò rẹ̀ o. Olùjọ mímọ́ mímọ́ mímọ́. Ìgbé tí ìyáyé wa o, bàbá òdòwò rẹ̀ o. Ìgbé tí ìyáyé mi o, bàbá òdòwò. Ìgbé tí ìyáyé wa o, bàbá òdòwò rẹ̀. Ìgbé tí ìyáyé mi o, bàbá òdòwò. Bàbá òdòwò rẹ̀ o. Olùjọ mímọ́ òdòwò rẹ̀ bàbá ọ̀run. Agbanimágbẹ̀jẹ́ olórúkọ ńlá ọba àwọn ọba o. Ayé ò gbọdọ̀ mú mi torí pé ọmọ ìjọ mímọ́ lè rí ṣe. Bí o gbọdọ̀ ṣe láyà lọ́lá ọlọ́run ìjọ mímọ́ o. Ó yá ìgbé tí ìyáyé wa o, bá òdòwò rẹ̀. Ìgbé tí ìyáyé mi o, bá òdòwò rẹ̀. Ìgbé tí ìyáyé wa o. Sọ pé gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè. Kí n jáde ayé lọ, dádì ògo ayé mi. Jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè. Gbé mi sókè, olùjọ mímọ́ mi o. Fà mí lọ́wọ́ yé lọ, dádì ògo ayé mi. Jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè. Mama jẹ́ ó pẹ́. Mo tún wọnú ìsọjí lọ nìyẹn o, tó bá wù ẹ́ kó o tún tẹ́gbẹ́ kan. Mo wọnú ìsọjí lọ nìyẹn.
àwọn ọ̀run sọ̀rọ̀ ògùn ọlọ́run òfurufú iṣẹ́ ọwọ́ rẹ̀ wọ̀ ọjọ́ dé ọjọ́ fọhùn òrùn dòrí fìmọ̀ wọn kò síbi kàtàbí èdè kan níbi tí a ò gbúrò wọn kí ló wí ìró ńlá gbogbo ayé já sọ fọ́lùjọ́ mímọ́ o gbọ́ ohun tí mo tán jókòó lórí àga ẹ̀ bẹ́ẹ̀ jókòó lórí àga ẹ̀ jókòó lórí àga ẹ̀ ọmọ aláṣẹ làwọn ṣe nínú ìjọ mímọ́ yìí nínú ayé yìí o gbọ́ ohun tó sọ ni sọ pé bàbá ó yàtọ̀ mi dàgbà ṣe. Bàbá sọ mí dàpàṣẹ. ọmọ aláṣẹ máa ń jókòó pàṣẹ ni. bàbá sọ mí dàgbà ṣe. Bàbá sọ mí dàpàṣẹ. ó sọ̀tọ̀ bá dàgbà ṣe ó yàtọ̀ mi dàgbà ṣe. bàbá sọ mí dàpàṣẹ. ó sọ tó fòórà dàgbà ṣe ó sọ mí dàgbà ṣe. bàbá fòdìdé lẹ́kọ̀ọ́ náà sọ pé gbé mi sókè gbé mi dìde fà mí lọ́wọ́ sókè kí n ga ju ayé lọ dádì ògo ayé mi jẹ́ kó yọ jáde fà mí lọ́wọ́ sókè gbé mi sókè ọba àwọn ọba jùlọ jágbó yájú ọkùnrin ogun afúnimátìrèkú ìwọ nìkan ló lè bá a ṣe. ó ní olúwa ó gbọ́ ẹ̀yin olúwa pariwo ọjọ́ mímọ́ kí ló wí ẹ̀yin bí mọ́tòrù wa bí mọ́tòrù wa yìí ló sọ ẹ̀yọ pẹ̀lú pariwo ọlọ́run tóge olúwa ẹ̀yin olùjọ́ mímọ́ àbà wọn àbà o mọ́tòrù wa bí mọ́tòrù wa yìí ló wí ẹ̀yọ pẹ̀lú wa. Wọ́mi bíbélì wípé ohunkóhun tó bá ní kó ṣe fún ìràpadà ẹ̀mí ẹni jọ má bínú ẹjọ́ ẹsẹ̀ òsì wa ẹ̀jẹ̀ ká gbé sórí iṣẹ́ àlókè bá orí iṣẹ́ àtàtòkò sí ẹsẹ̀ òsì ẹ̀jẹ̀ síbẹ̀ ẹgbẹ́ sórí ẹsẹ̀ ẹgbẹ́ síbẹ̀ ṣàtìgbẹ́ síbẹ̀ ó yá gbogbo ọ̀tá mi o àtẹ̀gùn ni màá fi ń ṣe gbogbo ọ̀tá mi o Àtẹ̀gùn ni màá fi ń ṣe. wọ́n ní ìtọ́ parí o Àtẹ̀gùn ni màá fi ń ṣe. ó yá gbogbo ọ̀tá mi o Àtẹ̀gùn ni màá fi ń ṣe. ọ̀tá tó nípa rẹ̀ jẹ́ o Àtẹ̀gùn ni màá fi ń ṣe. ó yá gbogbo ọ̀tá rẹ̀ o Àtẹ̀gùn ni màá fi ń ṣe. gbogbo ọ̀tá mi o Àtẹ̀gùn ni màá fi ń ṣe. ọ̀tá tó ní ọmọ jẹun ọmọ Àtẹ̀gùn ni màá fi ń ṣe. ọ̀tá tó ní ọmọ lálùyọ Àtẹ̀gùn ni màá fi ń ṣe. ọ̀tá tó ní ọmọ ṣoríire o Àtẹ̀gùn ni màá fi ń ó ṣe. yá gbogbo ọ̀tá mi o Àtẹ̀gùn ni màá fi ń ṣe. ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀ wá ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀ ẹ̀rú bá ní ó mà ṣe o ó mà ṣe o ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀ máṣà ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀ ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀ ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀ orí ọ̀tá ti wo ẹ̀fà ẹ̀tọ̀tẹ̀ àwọn tó lẹ́pà rẹ àwọn tó ní ọmọ ìjẹun wọn mọ àwọn tó ní ọmọ ìlàyọ̀ ọkọ ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀ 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 ẹ̀fà ẹ̀tọ̀tẹ̀ ó yá tọ̀tẹ̀ mọ́lẹ̀ wọ́mi ó yá lè kọjú ẹ̀ báyìí sọ́fàlà ń tọ́ pé ìbànújẹ́ gbẹ̀rù rẹ nínú ayé mi ẹ̀kún ó ṣe gbẹ̀rù rẹ mo dágbére fún ọ lónìí ìbànújẹ́ ó yá tètè gbẹ̀rù rẹ kó mi àlọ́ ìbànújẹ́ lórúkọ Jésù mo pa láṣẹ àwọn ọ̀run tọ̀wọ̀ fún Ọlọ́run lóòótọ́ bẹ́ẹ̀ dágbére fún ọ lónìí ìbànújẹ́ ó yá orí burúkú máa lọ láyé mi òṣì máa lọ. ó mà ṣe o àìtẹ́gbẹ́ ẹ kó bá tọ̀nà 17 yìí lọ kó mọ̀ fẹ́ wọnú ìṣẹ́lẹ̀kùn tọ̀nà 18 yé orí burúkú máa lọ láyé mi Òṣì máa lọ. àdìnà yóò àdìnà àlọ́lọ́ ìwé kéde o àdìnà àlọ́lọ́ wọ́mi wẹ́gbẹ́ ọlẹ́gbẹ́ sọ pé lónìí màá ràn ẹ́ lọ́wọ́ ní ìṣẹ́lẹ̀kùn lọ. ó gbọ́
ó gbọ́ sọ pé lónìí sọ pé lónìí ó ẹ̀yọkùnrin àánú yìí ṣe mí sọ pé lónìí máa ràn wọ́n wọnú ìṣológo lọ máa ràn lọ́wọ́ wọnú ìṣológo lọ ẹ̀yin mọ́mí tàwa níbẹ̀ ẹ pariwo hallelujah wo mi abiyamọ mi máa mọ mẹ wọnú ìṣelógo lọ sọ pé lónìí màá ràn lọ́wọ́ wọnú ìṣelógo lọ ó gbọ́ ni sọ pé ó yá níbi ògo ibi ògo ni o ó yá níbi ògo kúnlẹ̀ ó yá níbi ògo ó yá níbi ògo ó yá níbi ògo ó yá ẹjọ́ ká lọ ó yá níbi ògo ó yá níbi ògo ti ṣògo ó yá níbi ògo ó yá níbi ògo ó yá níbi ògo. ok dúró níbi tó wà dúró níbi tó wà dúró níbi tó wà. ó ti débi ògo sọ bẹ́ẹ̀ ó ti débi ògo ó ti débi ògo ó ti débi ògo ó ti débi ògo ó ti débi ògo. sọ́mọ́ ọ̀gbẹ́ni tó mú dání ó ti débi ògo ó ti débi ògo ibi ògo ńlá ó ti débi ògo ó ti débi ògo ó ti débi ògo. wọ́n mi sọ fún pé when Jesus say yes nobody can say no. When Jesus say yes nobody can say no. When Jesus say yes, nobody can say no. When Jesus say yes, nobody can say no. Oh yeah, fotoke, sọ pé up Jesus, down Satan. Hey, up Jesus, down Satan. Oh yeah, up Jesus, down Satan. Oh yeah, up Jesus, down Satan. Gbami, mama. Padà tí mi jòkó ẹ, ó dà bẹ́ẹ̀. Padà tó ní jòkó ẹ. Padà tó ní ìjókòó ẹ bẹ́ẹ̀ padà tó ní ìjókòó ẹ o fẹ́ sọ̀rọ̀ kan lónìí ó mà ṣe o pàtàkì bí jésù sọ pé mo ti ṣoríire ní tèmi o. mo ti ṣoríire ní tèmi. tọ́ níbo lẹ wà yìí níbo lẹ wà yìí ìsàlẹ̀ wà kí ló ń jẹ́ ìsàlẹ̀ wà ìjọ mímọ́ níbo lẹ wà yìí ìjọ mímọ́ là wà ìjọ olóore ọ̀fẹ́ wà á sọ bẹ́ẹ̀ látọwọ́ Jésù. kí ló wí. ló fi rán aṣọ fà bídé wúmi ọmọ òjò bọ̀lá ló ní ké ó gbọ́ ni ló ní kí wọ́n wá tọ́wọ́ kí ló wí. tàbá tọ́wọ́ tọ́ ó ládùn ayé wa lòdì jó. Thomas gbọ́mi kí ni beat please. ẹni fàyọ̀ kó dìde kó nawọ́ sókè. Èmi fàyọ̀ ẹni fàyọ̀ kó nawọ́ sókè yé o. Èmi fàyọ̀ ọmọ ìjọ mímọ́ onílé àlejò mo ní kílẹ̀ ń fẹ́. Ayọ̀ ni mo fẹ́ ó bàbá. Ọlọ́run ayọ̀ wáyọ̀ mi kú. Ìlà yíyá lẹ́dùnmarè ọba tó pọ̀ nípa àjàgbára o. Olùjọ mímọ́ bàbá ọ̀ṣọ́fà mi ọmọ àlàkẹ́ nínú ìmẹ̀kọ́ bàbá Elédùmarè mo gbé ọ̀gá. Ilé lọ́kọ̀ onírìn àjò ẹ̀yìn mà ní lójoojúmọ́ bẹ́ẹ̀. Ọmọ ìjọ mímọ́ ni mí lójútó àti òdodo. Ọmọ ìjọ mímọ́ ni gbogbo wa ń ṣe ìlọ́lá Elédùmarè ọba ògo. Ìjọ ènìyàn wẹ̀ ayé mọ́. Àjẹ́ oṣó yóò wá rere. Lábẹ́ agbára mi mọ̀yé. Àwọn agẹ́rẹ́dì kò fàyọ̀. Kí ló sọ ògbóhùn tẹ̀mí yàtọ̀ ni? Ìyá ló fọkọ yìí. Èyí lọkọ̀ ìkẹyẹ yìí níjọ mímọ́. Hallelujah. Hallelujah. Avec Alléluia.
onígbàgbọ́ ìpè iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu máa farahàn ní ọjọ́ kejì. Pariwo hallelujah alákọ̀ọ́kì ń gbọ́. Ọwọ́ ẹ̀ tó fi sókè tó fi yin Ọlọ́run yẹn máa jù sí Ọlọ́run àwọn Ọlọ́run. And you're raising up, begin to praise God with your hands. Sọ pé ọjọ́ kejì ti dára. Because the second day is perfect. Sọ pé ọjọ́ kejì ti dára. Because the second day is good. Wọ́n máa yin Ọlọ́run pé iṣẹ́ ńlá lẹ ṣe é láyé wa. Máa dúpẹ́ ẹ̀ máa dúpẹ́ fún. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Iṣẹ́ ńlá ni. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Olúwa. Ìwọ tó bá mọ̀ pé Ọlọ́run ṣeun fún ẹ ní o. Iṣẹ́ ńlá lẹ ṣe. Ó ṣiṣẹ́ tó dára láyé wa. Ayérayé ni. Iṣẹ́ ńlá lẹ ṣe. Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa. Ọlọ́run tó pọ̀ nínú àjàgbára. Wọ́n nìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ sí etí ẹgbẹ́ wo Ọlọ́run máa dábìrà ní ọjọ́ kejì. Say God will do wonder the second day. Ó sínú ẹ̀mí tó sọ pé Ọlọ́run máa dábìrà ní ọjọ́ kejì. Say God will do wonder today. Ọkọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ kejì. Just thank God for the second day. Orí ọjọ́ kìíní Olúwa ti ṣiṣẹ́. Because the first day God had Ọlọ́run mú òfurufú ọ̀yà sí ẹ̀gbẹ́ kó mú omi jáde nínú ẹ̀ lọ́jọ́ kìíní. set the firmament aside and Iṣẹ́ ọjọ́ kejì ní gbẹ́gbà tó di àṣálẹ́. the second day they Ọlọ́run parí iṣẹ́ rẹ̀. God perfect Wọ́n wá his fún work. ẹgbẹ́ yóò pè ní ọjọ́ And kejì. he called it the second day. Àdèyànú ọjọ́ kejì yìí. And the second Nínú day, ọjọ́ kejì láti ṣiṣẹ́ ayọ̀ nínú ayé àwọn ènìyàn. the second day, Kọ́kọ́ máa dúpẹ́ ní owó Ọlọ́run ọ̀rọ̀ rẹ̀. thank God for Èyí this. tí ẹrùpẹ̀rẹ̀ asán tó ṣe ní èrè. Èmi káyé sọ pé kò lè jẹ́ àwọn ọmọ tó gbé mi sókè. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún Olúwa ṣé. Wọ́n ti ọmọ pé mo lè dòní. Èmi náà ní tí mo wà ní òní 28 December. I believe I will leave to this Alẹ́ day. ìgbà tí àwọn ọ̀tọ́ ò fẹ́ kí n dèní. Mo ní orí ọ̀sẹ̀ tó ga jù gbà lọ. Wọ́n yóò bẹ̀rẹ̀ sí dúpẹ́ ọdún yẹn pé. Jehovah Jesus. Dúpẹ́ dáadáa gbàdúrà gbàdúrà bẹ́ẹ̀ kọ́ ní ìgbàgbọ́. Like those who Jẹ́ are kí àdúrà kó ní stamina nínú. praying and be Wọ́n lọ wẹ̀ sí ọpẹ́ láti kó dún. don't be worried. Tó bá gbọ́dọ̀ tí Ọlọ́run ṣe lórí ayé rẹ̀. So what God has done, Wàá rí pé òní gbé àdúrà yẹn pamọ́. no, you will not take it. Wọ́n gbé àdúrà yìí pamọ́ rẹ̀. Pray in your heart. Bàbá mọ̀ gbé àdúrà yìí pamọ́. Keep this prayer. Bàbá mọ̀ gbé àdúrà yìí pamọ́. Keep this Wọ́n prayer. fẹ́ kó fi tara ní Ọlọ́run. Wọ́n fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n fẹ́ kó gbórúkọ rẹ̀ lọ. Ilé lẹ́ni àbáta kábírà tù. You that are to be Ọmọ ọ̀gbẹ́ni ẹ̀jí ṣe náwó. Ìwọ́n ayé bẹ̀rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n tí Olódùmarè gbé ọba sókè. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. thank that God. Máa yìn lógo. Begin to glorify Nínú ìyìn lógo a máa ṣe ìtúsílẹ̀. glorification. There is Nínú ìyìn lógo ìdèrè ń jọ́. glorification. There is Èso ọjọ́ òní ṣẹlẹ̀ nínú ìyìn. so many things can Bọ́ọ̀lù happen. àfisílẹ̀ ìyìn náà yìn nínú túbú. And serious, we're praising Ọlọ́run náà fún wọn ní deliverance. God. Give them Wọ́n deliverance. jáde kúrò ní ogun ọdún mẹ́wàá. Wọ́n jáde kúrò ní ìdè sùúrù. Agbára Ọlọ́run jọba sílẹ̀. The power of God still and get them thrown. Àmín. Amen. Àmín. Amen. Àmín ní orúkọ Jésù. Amen. Ó ní máikrófóònù máa sọ̀rọ̀ kí ló dé orú àmì wo re? Wọ́n ní àmín ní orúkọ Jésù. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Ẹ má bínú ẹ̀yà kọrin bàbá mi rè. Ẹ̀yin èèyàn yìí mo fẹ́ kẹ́ fi dára kọrin yìí. I want you to sing this song passion. Ó ní ẹ lè ṣe o ipá àyíká. Ẹ lè ṣe o ipá àyíká o. Ọba tó pín òkun níyà ipá àyíká o bàbá. Ẹ lè ṣe o ipá àyíká. Ẹ lè ṣe o ayérayé ipá àyíká. Ọba tó pín òkun níyà ipá àyíká. Ó ní ẹ lè ṣe o ipá àyíká. Ẹ lè ṣe o ipá àyíká.
Don't be weary. Má jọ bẹ nínú òtútù. Don't be weary. Wọ́n sọ fún Ọlọ́run Don't àlàyé. tell God that Olúwa mo tún dé sí náà ní ọdún yìí. tonight. Ọdún yìí má jẹ́ kó lára mi láì má mú ìṣòro ayé mi kúrò. Gbogbo tí ipa rẹ̀ kánú ayé mi. Everything that you can Olúwa bẹ̀rẹ̀ sí ní yanjú rẹ̀. begin to suffer. Olúwa jẹ́ yanjú rẹ̀. Sọ fún mi ní sítórì tuntun. Give me a new Tí mo story. ti lọ sínú ọdún tuntun. As I'm going to the Olúwa fún mi ní sítórì. Give me a new Olúwa story. jẹ́ mẹ́tẹ̀ àdúrà. Jehova gbàdúrà dáadáa. Ó kù ìṣẹ́jú mẹ́rin tí mo ní lórí òkè yìí báyìí. 1 more minute. Ọba tó pín òkun níyà. He that parted the Red Sea. Gbogbo àwọn ìṣòro tí a kò bí ni mọ́. Problem that I'm not even ready to. Gbogbo àwọn ogun ìpìlẹ̀ ilé wa. Those are rooted Gbogbo problems. àwọn májèmú àìrí àánú. All them accompanied Gbogbo agbára tí ń sáde bá lórí òkè májèmú èrè. power that Olúwa pín wa níyà. Father separate. Olúwa pín wa níyà. The right Bí Ọlọ́run ò bá mú Ámánì kúrò lẹ́yìn Mọ́dékáì. did not take Haman away from Mordecai. Mọ́dékáì ò lè ṣe rere. Mordecai might not be Olúwa successful. gbogbo Ámánì ayé mi pín wa níyà lónìí. Haman in my life. Gbogbo Fáráò ayé mi pín wa níyà lónìí. Pharaoh in my life. Ẹ̀yà ẹ̀yẹ ọ̀run ẹ̀dìdé. Heavens begin to rise. Ẹ̀yẹ ọ̀run ẹ̀dìdé. Begin to rise. Ẹ̀yẹ alágbára ọ̀run ẹ̀dìdé. Mighty one Ẹ̀yẹ heaven. akọni ọ̀run ẹ̀dìdé. Coin heaven. Ẹ̀dá sí ọ̀run ayé mi lónìí. To come to my Ó di problem. ọjọ́ kejì. This is second Ó day. yẹ ìyanu máa ṣẹlẹ̀. Wonder Àmì Olúwa máa fara hàn. sign of God. Àmì máa fara hàn. Ó yẹ tú mi sílẹ̀. Níbi tí ayé ń dè mí mọ́. Níbi tí gbèsè ń dè mí mọ́. Níbi tí àìsàn ń dè mí mọ́. Níbi tí èyí ṣe ìrẹ́jẹ ń dè mí mọ́. Ọ̀rọ̀ ẹ tú mi sílẹ̀. Ẹ kọ́ fẹ́rẹ̀ síbẹ̀. Ẹ tú mi sílẹ̀. Ó ti tú àgbègbè. Àgbàdo ni ẹgbà mi Jésù. Ọba gbogbo ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ kú fọ́lọ́. Ó yẹ ìdílé gbogbo ẹ̀dílé tìjàtìjà. Ó yẹ ẹ̀dùn ẹ̀tí ní gbèmí níjà. Ẹ jẹ́ ń gbòdì níra. Ẹ má ṣàánú fún mi. Father, have mercy upon me. Àmín. Amen. Pàdúgbò àmín. Amen. Àmín ní orúkọ Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ní fọwọ́ kan mí o. Fọwọ́ kan mi ò bá. Fọwọ́ kan mí, fọwọ́ kan yé mi. Àmín fọwọ́ kan ṣẹ́ mi. Ó mọ̀ fọwọ́ kan rẹ̀ báyìí, ó mọ̀ fọwọ́ kan rẹ̀. Níbo ló ti nínú ọlọ́run lórí àgọ́ rẹ̀ yẹ́ mọ̀ fọwọ́ kan. Fọwọ́ kan rẹ̀ ọ̀nà ṣẹ̀ṣẹ̀ ṣàdúrà ṣẹlẹ̀. Fọwọ́ kan mí, fọwọ́ kan yé mi. Fọwọ́ kan mí, fọwọ́ kan ṣẹ́ mi. Ọwọ́ rẹ̀ ọ̀dùn ọ̀dùn ilé rẹ̀ fẹ́ yìí. Ọwọ́ rẹ̀ ọ̀dùn ọ̀dùn ilé rẹ̀ yìí. Ọwọ́ rẹ̀ ọ̀dùn ṣàjẹ́ lórí ìyá sí i. Mo ní fọwọ́ kan mí, fọwọ́ kan yé mi. Ó yẹ fọwọ́ kan mí, fọwọ́ kan ṣẹ́ mi. Ó yẹ fọwọ́ kan mí, fọwọ́ kan yé mi. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá lọ́wọ́ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ayérayé ọwọ́ rẹ̀ o. Wọ́n ní ẹsẹ̀ báyìí, ọlọ́wọ́ ńlá, ẹ má ṣe wọ́n yẹ báyìí. Bàbá mi yẹ sókè, ìwé tó mọ̀ lẹ̀ dání, ọ̀sán wọn lè báyìí. Ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, bàbá lọ́wọ́ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, bàbá lọ́wọ́ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Ọlọ́wọ́ ńlá, bàbá lọ́wọ́ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Ó fẹ́ sádà gbogbo àwọn òkè ìṣòro You rẹ̀. want to destroy every Ó máa ń kéde àmẹ́rin mọ́rin. You want to shout Wọ́n yá pointers. títí wọ ìwà kẹ́kọ̀ọ́ síbẹ̀. Before us, you Wà á shout kọjú sẹ́yìn, wà á tú jáde Right sílẹ̀. behind you, another Wà á wú ẹgbẹ́ ọ̀tún rẹ̀, wà á jù sí. Your left, your Wà á wú ẹgbẹ́ òsì, wà á jù sí. right, another Wà á sọ pé ó ti tó jẹ́. You tell God it's my Nígbà tó bá ti time. ju jẹ́ yìí, After the job, àwọn lọ nínú orin ẹ̀kọ́ ní ọmọ ẹ̀kọ́ ní ọtí wá. why we keep singing? Àwọn máa kọ ní pé ọ̀wọ̀ tó yí ògo padà. Ẹ̀yin èèyàn máa gbàdúrà. You begin to pray. Èyí tẹ́ ẹ ṣe láyé mi ó tó jẹ́. What you have done Ó is yẹ enough. ìjáwó ẹtú wọ̀. Begin to Ẹtú release. ayé mi sílẹ̀. Ayé mi ń dominira. Ó yẹ kí àmẹ́rin ẹ̀dúrà. Ṣá. Ó yẹ máa gbàdúrà tẹ́lẹ̀. Ọwọ́ tó yí ògo padà. Èyí tẹ̀ ṣe láyé mi ó tó. Gbàdúrà tí ó gbàdúrà. Ọwọ́ tó yí ògo padà. Èyí tẹ̀ ṣe láyé mi ó tó ká. Àwọn ẹ̀dúrà ẹ̀fà yé mi sílẹ̀. Ọwọ́ fẹ́ pààrọ̀. Ọwọ́ tó yí ògo padà. Ọwọ́ tó yí ògo padà. Gbàdúrà tí ayé mi ó tó. Ó yẹ máa gbàdúrà.
iṣẹ́ àmì. and power to Ó yẹ kí wọ́n bá dúró. Jẹ́ ká dúró ẹ lọ sókè. It's a prayer. Eléyìí sínú àdúrà ìdákẹ́jẹ́jẹ́. This is not silent prayer. Ọmọ gbàgede náà wà yìí. Like the open air. Àsìnú ṣọ́ọ̀ṣì. We are not in the church. Fìtẹ́rẹ́ gbà. Pray with passion. Ó tún gbọ́dọ̀ gbẹ̀rẹ̀ lẹ́mọ̀. Ó gbọ́dọ̀ gbẹ̀rẹ̀ lẹ́mọ̀. You must not take it home again. Iṣẹ́ ọjọ́ kejì dára. The second day work is perfect. Iṣẹ́ ọjọ́ kejì dára The gan. second day work is good. Iṣẹ́ dáadáa ló wà ní ọjọ́ kejì. The perfect and good work for second day. Iṣẹ́ sínú ọjọ́ kejì. God delivered Ó wá second fi day. adùn fún àwọn ènìyàn. And gave us up. Ní ibẹ̀ láti ń sọdún ilẹ̀. And that is one of Ní ibẹ̀ ni mọ́lẹ̀ ti jáde. where I came from. Ní ibẹ̀ láti mú ìgbàlà wá. That is where I said, Iṣẹ́ ọjọ́ kejì dára. the second day work is Olúwa perfect. wọ́n lọ yọ mí lẹ́nu. God, what kind of one is this? Ẹ̀yin Stop wọ́n my life. yọ ayé mi lẹ́nu. Your hands are at the stop. Ó yẹ fi ayé mi sílẹ̀. To leave my life now. Ẹ̀yin wọ́n ti ṣàdúrà ní dèkè. All the hands are Ó yẹ kí ọ̀nà ayé mi. leave my hands Ẹ now. jáde. Leave my life now. Agbára àjíǹde. Resurrection. Ẹ tú mi sílẹ̀. Begin to lift. Ẹ tú mi sílẹ̀. Begin to deliver me. Ọ̀tọ̀ tí mo wà yóò lọ pẹ̀lú yóò. Position I'm in. If I Ọlọ́run ṣàánú ayé. have mercy. Ẹ̀yin ṣàánú ayé. Holy Spirit, have mercy. Ayé ọmọ àwọn ṣàánú fún mi. Ọwọ́ ẹgbẹ́ kò pààrọ̀ ọwọ́. Let's answer it to Ọwọ́ us. ẹni lọ́rọ̀ jáde. The hands that is Ọwọ́ gbèsè jáde. protect me. Ọwọ́ ìbíkú ọmọ jáde. That's all that makes one. Ọwọ́ àmúbọ̀ ọmọ ẹni jáde. He that rubbish is Ìtẹ́rẹ́ gbàdúrà yọ ọmọ lọ́rùn. begin to pray passion. Ìtẹ́rẹ́ gbàdúrà yìí. Suddenly begin to pray. Ọwọ́ gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́. Hands must extend. Ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wonder will begin to Ọwọ́ work. gbọ́dọ̀ dominira. I must be set free. Orí bò ṣẹlẹ̀. Begin to pray. Jésù Olúwa wá. Jehovah Jésù Kristi. Máíkẹ́lì mímọ́. Àná ti dára. Òní pẹ̀lú ti dára. Torí pé iṣẹ́ náà lè ṣe ní ọjọ́ kejì. Ọlọ́run tó ní àjíǹde lọ́wọ́. Agbára àjíǹde. Níbo lógun ayé àwọn èèyàn yìí wà? Mo mọ̀ pé ẹ lè ṣe ipá yín ka. Ẹ̀yin lè ṣàánú Bátúlómì ẹni tí kò ríran. Ayé dá agbára sọ́run láti máa ṣẹ̀sín. Ṣùgbọ́n èyí gbàlà orí ìwòsàn orí ìgbàlà. Agbára àjíǹde yóò lọ síbi ìṣòro wọn gbé ogun náà mi lórúkọ Jésù. Ọlọ́run wọn bínú sọ pé àwọn wọn kéré o. Ayérayé o gbé ogun náà mi lórúkọ Jésù. Bí ọ̀rọ̀ òní ti ń bọ̀ lórí ayé yín. Nígbà tẹ́ ẹ bá padà dé tó bá máa di ọ̀la lórúkọ Jésù Kristi ẹ̀ ò tún rí ogun náà mọ́. Ẹ ó yin bàbá lógo orí bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀ ẹni tó bọ̀ wá sọ̀rọ̀ lórúkọ Jésù máa gbẹrù wọn sọ̀rọ̀ jáde ìmọ́lẹ̀ Olúwa kó tàn agbára ọ̀run kó farahàn adùn yíyọ tó wà lọ́wọ́ ayé yín kó máa ládùn kí ìkorò dágbére orí bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé Ọlọ́run ti ṣiṣẹ́ àṣepé yẹn tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ fúnra ara ẹni sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ayọ̀ tó fi fún mi má jẹ́ kí ṣùgbọ́n lọ òṣùpá ọlá tó tàn fún mi ṣó lè sọ fún jẹ́ gbọ́ ẹ o. Ayọ̀ tó fi fún mi má jẹ́ kí ṣùgbọ́n lọ òṣùpá ọlá tó tàn fún mi jẹ́ kó bá mi kalẹ̀. Wo bí ẹni tó bá ti gba ayọ̀ yẹn kò ní dúró bí ẹni tẹ́bi ń pa ẹni tó bá ti rí ògo yẹn lò kò ní dúró bí ẹni olówó lọ́wọ́ bó tiẹ̀ lówó lọ́wọ́ ṣùgbọ́n ó léyàn kan tó lóhùn gbogbo fìgbàgbọ́ kọrin pé òṣùpá ọlá tó tàn fún mi jẹ́ kó bá mi kalẹ̀ kọrin jẹ́ ń gbọ́ ẹ o Ayọ̀ tó fi fún mi jẹ́ ń gbọ́ ẹ má jẹ́ kí ṣùgbọ́n lọ ṣó ti ń kọ́ òṣùpá ọlá tó tàn fún mi jẹ́ kó bá mi kalẹ̀. ṣùgbọ́n tó bá jẹ́ pé àìrọ́mọrán lọ sí skul ni ló ń bà ẹ́ lẹ́rù o mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ti ṣẹ́tù gbogbo ohun tó ń ṣe é o tó bá jẹ́ pé o gbọ́jà sílẹ̀ o ta ni ìgbàgbọ́ ni kò fi kọrin yìí o sọ pé òṣùpá ọlá tó tàn jẹ́ kó bá mi kalẹ̀ pariwo Ayọ̀ tó fi fún mi jẹ́ ń gbọ́ má jẹ́ kí ṣùgbọ́n lọ ẹ̀. òṣùpá ọlá tó tàn fún mi jẹ́ kó bá mi kalẹ̀. Ó yá wá gbọ́ ta ni ó lọ láti lọ́gbàyè la màá mọ̀ bóyá o mọ̀ ń sìn ta ni ó lọ láti ṣẹ́gun fún mi màá mọ̀ bóyá o mọ̀ ń sìn ta ni ó lọ láti.
mi sílẹ̀ kò sẹ́nìkan àfi Jésù. Ó yá kálẹ́lúyà hallelujah. láti ọ̀run. Ẹni tó kálẹ́lúyà yẹn dànù. Hallelujah láti ọ̀run. Ṣé wọ́n ni jẹ́rí ẹ̀ ṣé wọ́n ni. Hallelujah láti ọ̀run. Hallelujah hallelujah hallelujah. Hallelujah. Ó yá tún akọrin pé túraká onígbàgbọ́ rẹ̀ rìn ayọ̀. Túraká onígbàgbọ́ rẹ̀ rìn ayọ̀. Ṣó lè túraká? Tó bá lè túraká kò sáyè fún yẹn torí a ti kọ orúkọ mi sí ìwé àṣeyege. Ṣáàdúró kó o kọrin kó dẹ̀ rẹ́rìn. Ó yá túraká Túraká, onígbàgbọ́ rẹ̀ rí ayọ̀. ó sì ń lejú Túraká, ó sì ń sọjú nù onígbàgbọ́ rẹ̀ rí kò yẹ kó lejú mọ́. Ó wá sí ayé fún ìdààmú o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ kọrin tó bá ti kọ́ orúkọ rẹ̀ síwé àṣeyege. ṣáàdúró. Kò lè kọrin, kò lè rẹ́rìn ayọ̀. Mọ̀ ń bọ̀ tọ́lọ́run bá ti korúkọ ẹ tọ́lọ́run bá ti korúkọ ẹ tó jẹ́ ń gbọ́ mi náwó ẹ sókè kí n yẹ̀ wò. Oṣù ọ̀ tó bá nígbàgbọ́ pé wọ́n ni tó jẹ́ mọ́ pọ́lọ́run ti korúkọ ẹ wàá tún pàtẹ́wọ́ kan sí tó ju gbogbo ẹ lọ wàá wá kọrin pé ìgbàgbọ́ mi dúró lórí kọrin sí ẹ̀jẹ̀ àtò. Lọ́dọ̀ Jésù. Ó yá máa kọrin yẹn Kò lè gbẹ́kẹ̀lé òun. ṣoṣù ọ̀ tó bá mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀run. Ní tèmi mo dúró lé ní tèmi lẹ́mí ràn yeye ìyànrín ni ìyànrín ló jẹ́ Krista pátá ayérayé o ilẹ̀ mìíràn ìyànrín. Tó bá jẹ́wọ́ ni tó bá mọ̀ pé wà ń bí wà kọrin pé àjàgà mi ti bọ́ Jésù o ṣé o Ọlọ́run ayọ̀ mo wá dúpẹ́ o kọrin jẹ́ ń gbọ́. O ti demonstrate ẹ̀ pátápátá. Nǹkan tí mo fẹ́ kó understand ní gbàgede revival yìí tó o bá lè fẹnu sọ tiẹ̀ á jẹ́ pé o máa padà lọ bẹ́ẹ̀ bíi one o kan ni sọ fẹ́ ni mẹ́ta tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wípé àjàgà mi ti bọ́ Jésù o ṣé o Ọlọ́run ayọ̀ mo wá dúpẹ́ o ó ti bọ́ Jésù o ṣé o. Ó yá sọ pé hallelujah látọ̀run wá pẹ̀lú orin ayọ̀ olùgbàlà yóò padà wá láì kò ní ìrètí bá mi fògo fún o. Ṣó ń fògo fún báyìí nítorí ẹ́ pẹ̀lú. Òkè máa mọ̀ bóyá o gbọ́ báwọn tọ̀run ṣe ń kọrin tó bá rí lè gbọ́ báwọn tọ̀run kó ṣe ń kọrin wàá dá mi lóhùn. Gbọ́ ohùn o àwọn mo fẹ́ kó dá ohun ẹ pọ̀ mọ́tà àwọn tọ̀run tó bá ti dà pọ̀ mọ́tà àwọn tọ̀run ìgbà yẹn lọ́lọ́run máa lè gbọ́ ẹ dáadáa wàá tún kọrin pé gbọ́ ohùn o. Ó yá kọrin kí ló kọ kí ló kọ kí ló kọ kọrin sí kí ló kọ yeye gbọgbọgbọgbọ àwọn áńgẹ́lì ó yá gbọ́ Olúwa ẹ̀yin Olúwa Olúwa ẹ̀yin mímọ́ tọ̀run wá o mímọ́ tọ̀run wá ẹ yọ̀ pẹ̀lú ó yá fẹnu pé níṣẹ́ ẹ̀yin Olúwa Olúwa ẹ̀yin mímọ́ tọ̀run mímọ́ tọ̀run wá o ẹ yọ̀ ẹ yọ̀ ẹ
ó ti connect bó ṣe wà yẹn èmi gbà pé ó ti connect bàbá ṣí wifi ilẹ̀ ó wá ń connect ó ti tààbù ẹ̀ gbọ́wọ́ yẹn sókè gbé sókè pé fúnra ara ẹ̀ àpèmọ́ra ẹni là ń pè tèmi dire ní Yorùbá sọ agbára nínú ogun ọ̀run mímọ́ mi ò gbọ́ ó jẹ́ fẹ́ gba ìtúsílẹ̀ pẹ̀lú orin tó ń kọ yìí. pariwo. àmín àmín àmín. má jẹ́ kọ́wọ́ yẹn ru ẹ́. ọba Èdùmàrè ọba tó tó. ọba Èdùmàrè ọba tó tó. atóbi jùlọ nínú àwọn ọ̀run. jẹ́ kí àṣírí kan yí ẹ ìwọ tó gbé ọwọ́ ọ̀tún ẹ sókè kò sí bí o ṣe máa kúrò ní gbàgede revival yìí gbogbo nǹkan tó dòkúnú ayé ẹ tó bá gbọ́wọ́ ọ̀tún yẹn ló máa gba ìtúsílẹ̀ ó jẹ́ ń wò mí ràn bí apá ọ̀tún yẹn sókè jẹ́ kó wà bó ṣe wà ọlọ́run kan sin ọwọ́ ẹ ní gbẹ́rí ayọ̀ tí ó sí ẹnikẹ́ni tó lè sin ọwọ́ yẹn ó ní ta làwọn òkè wọ̀nyí níwájú Zerubábélì níbo ló wà ó wá lógun kan yọ ẹlẹ́run agbára ìgbéga ìrẹ ló ní agbára ìdáláre ìrẹ ló ní agbára ìtọ̀támọ́lẹ̀ ìrẹ ló ní gbé wa ga lónìí o ọba ògo sọ pé agbára ẹ̀mí mímọ́ ṣe tán pé láti wàgùn wá sínú wa ẹ fi ọkàn mímọ́ képe képe nínú ilé pariwo kábàkọ. ó ti ń gbọ́ ẹ wọ ó ti ń gbọ́ ẹ bó ṣe ń pè ta ni ọba ògo nà ta ni ọba ògo náà Jèhófà ni. ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Jèhófà ẹni tó dá ayé àti ọ̀run ni mo pè yẹn ẹni tó ṣètò òní ẹni tó ṣètò gbogbo ọjọ́ tó ti ń lò tí kò dẹ̀ yí padà orúkọ ńlá tó jáde nígbà tí àwọn ọmọ Ọlọ́run wà nínú ìgbèkùn fún irinwó ọdún tó dẹ̀ yọ wọ́n nípasẹ̀ omi ó dẹ̀ pa kẹ̀kẹ́ lẹ́nu mọ́ gbogbo agbára ìdìbò wọ́n dákẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni òun ni mo fẹ́ kó jẹ́wọ́ pé mímọ́ lọ́lọ́run yàn Jèhófà. ó ìtumọ̀ jù bẹ́ẹ̀ lọ àwọn agbára ìmọ̀ kan fẹ́ jáde lágbègbè ẹ̀. There are some unholy powers that want to leave your wọ́n environment. fẹ́ kẹ́rù wọn kúrò láyé ẹ̀ They want to pack their belongings out of your environment. tẹ́láǹtì ọ̀ràn ọ̀nà jẹ́ wọn lè bẹ́ẹ̀ wọ wọn gbọ́dọ̀ bẹ́ẹ̀ wọ They are just 2018. occupying your life for a meantime. They will not go into the tó next bá year lè with fi you. gbogbo ara ẹ̀ jẹ́wọ́ pé Ọlọ́run tí mo pè yẹn mímọ́ ni. If you can confess Ó máa that jù bẹ́ẹ̀ God lọ o. as a holy God ṣé with o all ti your rẹ́ẹ̀dì mind. báyìí Jèhófà? Holy. Wọ́n gbọ́dọ̀ kẹ́rù wọn. Jésù Kristi Máíkẹ́lì mímọ́ ọba tó fi àná àwọn àná fún wa ọba tó tuntun ṣètò ìní àti ọ̀la ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Wo àwọn èèyàn tí wọ́n gbóhùn yín gbórúkọ yín tó dẹ̀ jáde ní gbangba tójú ò tì wọ́n tójú ò dẹ̀ ní tì wọ́n láéláé. A ti dúró nígbà kejì láti gba ògo ọ̀run bàbá sọ̀kalẹ̀ sáàárín wa. Níbi tá a bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run Jèhófà ògo ẹ̀ máa ń sọ̀kalẹ̀ ní gbogbo ẹni tó ń gbóhùn mi yìí ní ìdúró yìí tàbí ní kọ̀ọ̀kọ̀. Ní òkè òkun ni mo ní ní orúkọ Jésù ògo Ọlọ́run kó máa wọnú yín lọ. Béèyàn bá ń ṣiṣẹ́ tí ò bá sí ògo Ọlọ́run níbi asán ló ń ṣe. Gbogbo ẹni tó ń ṣe làálàá wọ́n ti ní kẹ́ wá òun yóò sọ ẹrù náà kalẹ̀. Mo ní lórúkọ Jésù ògo Ọlọ́run kó wọnú iṣẹ́ ọwọ́ rẹ̀.
It means you are living a life of vanity. That will end this year. In the mighty name of Jesus. As I pronounce that name that is lifted up in heaven, in the mighty name of Jesus, receive heavenly glory. Thank you, Father. In Jesus' name, I pray. Amen. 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 In Jesus' Kí name. hallelujah mẹ́ta tó ní agbára. Hallelujah. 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 Ẹ jẹ́ kí a jókòó. Let's all be seated. Today, the second day with that candle. Tó in bá your wá hand. délé lénìí, When you get back home today, wàá ra envelope kan. you purchase an envelope. Ọ̀la jẹ́ ọjọ́ ọpẹ́ ńlá fún ẹ. Tomorrow is a day of great thanksgiving Mo for you. fẹ́ ṣọpẹ́ wọnú 2018. As you offer thanks unto God into the Ó coming máa year, gba òróró ayọ̀ lọ́fẹ̀ẹ́. we will be giving you a portion of oil for free. Ohunkóhun tó bá ní agbára, Whatsoever is in your capacity. wàá fi sínú envelope ẹ̀ wàá máa gbàdúrà kó tó tó ọ̀la. Financially, you drop it inside that envelope and pray concerning it till Ọ̀la kan tó tomorrow. bá tún dé, wàá tún gbàdúrà sí i. When you are here tomorrow again, you continue the prayer. Òun ni pé ọ̀dà owó kò ní dá ẹ láéláé. Amen. That means as you go into the next year and forever, you will So, never lack money ohun in tó bá Jesus' ní name. agbára, má lọ mú nǹkan tó lágbára ẹ o. Just come with what you have with you. Don't come with Má lọ ya owó. money that has been borrowed from Tó ti ń somewhere. gbà, má lọ tìtorí ẹ̀ lọ yáwó. Do not go and start borrowing money because you want to be Kò a part sówó of tó this. kéré níwájú Ọlọ́run, ó mọ bó ṣe lágbára tó. There is no money that is too little before God. He knows your capacity. Kò dẹ̀ sówó tó pọ̀ jù, ó mọ bó ṣe tó. There's also no money that is too much. He knows what you have with you. Mo rí pé àwọn èèyàn ráyè jókòó àbí. Ṣé kò ló bá dọ̀la àtúngba chíà sí i? We'll be getting some more chairs tomorrow. Ẹ má bínú. Ṣùgbọ́n tí n bá lè rí àwọn onílé 40 tó lè dìde fún àwọn tó dúró sẹ́bàá ọ̀nà yẹn. If I can see about 40 church members Ẹ̀yin that would, àdènà ẹ bá mi ṣètò kán in wọlé room. jókòó káwọn onílé káwọn yẹn máa ṣe àdènà. for those that are standing without Àbí a chair, báwo ẹ wọlé ẹ jókòó let the side men and women á dáa fún yín. leave their seats for those who do not have a Kò space. ní ìdáriwo ẹ jẹ́ kí àwọn ara wa àwọn ẹbí wa wọ́n jókòó. Let our friends and family, Ẹ bá ń fún wọn ní let them ààyè. be comfortable in the presence Ẹ of rí God. pé mi ìpẹ́ lánàá àtúnípẹ́ lénìí. We will not take much of time today, just like we did yesterday. Bí wọ́n ṣe ń jókòó yẹn As we are getting our seats, kéèyàn kan sáré comfortably, wá gbé iyọ̀ yìí. let someone come forward to pick the Ẹ̀yin àdènà méje portions of salt here. ẹ pín iyọ̀ yẹn kíákíá. Ó yẹ ká ti ní distribute àwọn them bàsíà quickly. kéékèèké ẹ pín sọ́nà méje. Mo fún wa ní ìṣẹ́jú 5. Bó o bá ní ìmọ́lẹ̀ lọ́wọ́ wà á ní iyọ̀ lọ́wọ́. Lọ́la àtúngbé ìmọ́lẹ̀ wá ṣẹ́gbọ́n. Tomorrow we'll be coming with more sticks of candle for those that will be needing. Ó ti kárí bẹ́ẹ̀ yẹn àbí? Ná iyọ̀ yẹn sókè báyìí. Jehovah, Holy, kí ló fẹ́ kí iyọ̀ yẹn ṣe láyé ẹ̀? raise the bottle of salt upwards. Láàárín ìṣẹ́jú kan béèrè. Begin to request what you Jókòó, want that kò salt ní to ìdí kò do dìde. in your life. The functions Bó you wù ẹ́ want kó the salt ṣí, bó wù ẹ́ kó dẹ̀ perform. fílẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ẹ̀ ṣóyé. according to your faith. Request from God the functions you want this salt to perform in your life. Ọlọ́run ti ṣe. Bàbá, gbogbo ibi tí ìkorò sá sí nínú ayé àwọn èèyàn tó mú yọ̀ ìdání Olúwa mú adùn wọbẹ̀ lọ. Amen. Gbogbo ìgbésí ayé wọn níbikíbi tí àìsàn sá pamọ́ sí. Ìdáwọ́lé wọn ní iṣẹ́ wọn ní bọ́n ti ń lo iyọ̀ yìí wọ́n jẹ́ wọ́n fi sómi wẹ̀ ní Olúwa jẹ́ káyé wọn gbà tún ṣe. Amen. Ìtẹ̀dó Jẹ́ríkò lówùúrọ̀ kùtùkùtù ilẹ̀ dáradára ni ṣùgbọ́n ńgbà tó máa di ọ̀sán ó máa di aṣálẹ̀ o. Aránṣẹ́ pé Èlíṣà kó wá wo nǹkan tó ṣẹlẹ̀ ó mú iyọ̀ ó dẹ̀ lọ sí orísun ìlú náà ó fi iyọ̀ yẹn ṣe àwòtán àrùn ilẹ̀ náà. Mo lọ sí orísun orí kọ̀ọ̀kan yín tó ń gbóhùn mi yìí níbikíbi tí ìkorò ti wọnú ayé yín mo fi àṣẹ ọ̀rọ̀
mo sọ àṣẹ ọ̀rọ̀ jáde bí iyọ̀ kó lọ sórísun yín kó wò yín sàn. Amen. Let spiritual healing take place in your life right now in the mighty name of Jesus. Amen. Be healed Amen. physically, Amen. spiritually. Amen. I move to your fountain. I pour the word of God into it. Like Saul, receive healing. Amen. Thank you, Father. Thank you, Lord. In Jesus' name, I pray. Amen. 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 In Jesus' name. Kí hallelujah kan. Okay, hallelujah. Sí Ọlọ́run. Oníkálukú jókòó jẹ́ àwọn adènà náà kan dúró sójú kan báyìí onítùràrí jókòó. Lówùúrọ̀ yìí ni mo jí. This morning I woke up. Jókòó. No movement. Adènà náà dúró sójú kan. Yé múùfù kiri. Bí mo ṣe jí lówùúrọ̀ ìlọ́lọ́run ní kí n sọ fún gbogbo ènìyàn láyé yìí pé. As I woke up this morning, God instructed me to inform every living being in this world Iṣẹ́ tó ń ṣe láyé yìí ìsìn ni sí òun Ọlọ́run. that all your works in this world is a form of worship unto God. Lánàá la sọ̀rọ̀ ìsìn níwájú Ọlọ́run níbi tí a kọ́lé sílẹ̀ pé ilé ìjọsìn àbí bẹ́ẹ̀ kọ́. Yesterday we talked about worship before God like that of a worship in a building like a church. Mo When you ní worship Ọlọ́run ní God. kí n sọ fún ẹ pé iṣẹ́ tó lọ ń ṣe ń ta tó ti ń rówó tó ń jẹ tó ń mu tó ń raṣọ tó ń tọ́mọ tó ń fẹ́yàwó tó ń fẹ́ ọkọ ó ní iṣẹ́ yẹn ìsìn ni sí òun Ọlọ́run. Today God has told me to inform you that even your means of livelihood, that is your job, your work, your art, your craft, Àwa pín wa sí ọ̀nà méjì. is also a means of worship unto God. And Àwọn these, kò lọ ṣiṣẹ́ níta. some are not going out to work. Àwọn yẹn jókòó sílé Ọlọ́run wọn ò níṣẹ́ kankan ṣe ní tàbí kò ṣe ilé nínú ilé ìjọsìn. They have no duty out there, but they are Levites in the house of God. Àwọn yẹn là ń pè ní àlùfáà. They are the priests of God. Ẹ lè pè wọ́n ní òṣìṣẹ́ Olúwa. You can call them Levites in the house of God. Ṣùgbọ́n ẹ má gbàgbé àwa ẹ̀yin tẹ́ lọ ń ṣiṣẹ́ níta náà tẹ́ ń ṣe bricklayer, iṣẹ́ mechanic, iṣẹ́ òwò, iṣẹ́ doctor, iṣẹ́ lawyer, iṣẹ́ nurse àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rántí pé ẹ̀yin náà máa ń dá Ọlọ́run pé iṣẹ́ yìí ń ṣiṣẹ́ ìṣù ni. But for those that go out there to work, either as a civil servant or as a businessman, whichever form of job, you do ask, are you working for the devil? Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ For all those that work tó ń gbowó ń bẹ̀ tó fi ń ṣe nǹkan nílé ayé. and earn money to meet all their needs in Ó life, jọ́sìn fọlọ́run ní lẹ́nu iṣẹ́ they yẹn. are worshiping God even in their duty. Ọ̀pọ̀lọpọ̀ ní orí iṣẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ìjọ́sìn ni fún Ọlọ́run. So many do not see their means of livelihood as a worship before Tó God. bá ń ṣiṣẹ́, If you are working, iṣẹ́ ọwọ́ ló ń ṣe ní àbí òwò. either as an artisan or a Àbí business wọ́n gbà person, ẹ́ sílé iṣẹ́ ìjọba àbí iṣẹ́ àdáni or you ni. are employed either as a civil servant Tó or o a bá rí private. iṣẹ́ yẹn níbẹ̀ yẹn pé Ọlọ́run ló ń ṣe fún Ọlọ́run níjẹ́ ó pasán. If you don't see that work, that you are doing it unto God, I hope you will not fail. Àwọn kan wọ́n máa ń rí iṣẹ́ yẹn bíi pé wọ́n ń ṣe fún ènìyàn. Some people see their presence in organizations as if they are doing it for man. Nítorí náà wọ́n á máa retí ibi tí ìgbẹ́kẹ̀lé wọn dúró lé lórí ni owó tí wọ́n máa fún wọn. Therefore, their hope all the time is their earnings, the salary. Ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ fún ẹ. But God asked me to tell you, Ènìyàn ò lè sanwó iṣẹ́ tó ṣe. there is no man that can pay your due salary for the work that you have done. Ìdí nìyẹn nígbà tẹ́ bá ṣiṣẹ́ yẹn lọ. That is why while you are still working, Ẹ sì máa tún wá farahàn nílé ìjọsìn níwájú Ọlọ́run wípé Ọlọ́run owó tó fún mi ò tó kí ni o bùkún iṣẹ́ tí mò ń ṣe. that is why you will still come to the house of God asking for blessings despite you are still in a means of employment. Tó má rò láti ẹni lọ. Therefore, do not think from today Má ṣe rò wípé ìgbà tó bá délé Olúwa nìkan ló ń jọ́sìn fún ẹlẹ́dẹ̀. that it is only when you are in the church environment that you are worshiping God. Gbogbo ìṣe ẹ lóde pàápàá iṣẹ́ tó ń ṣe yẹn ó sì ń jọ́sìn fún Ọlọ́run ni. All your activities, especially in your place of work, is a means of worship unto God. Àwọn tó bá mọ̀ bẹ́ẹ̀ tó gbàgbọ́ wípé Ọlọ́run ni wọ́n ń jọ́sìn For fún. those that believe and understand that it is worship unto God, Wọ́n á máa lórí ọ̀fẹ́ ẹ̀bùn Ọlọ́run nínú ayé wọn pẹ̀lú ìbẹ̀rù. they will be using the grace and even the gifts of God in their life with
fear bó of bá God. jẹ́ ẹni tó ń ṣòwò ni If it is a business person, ẹnikẹ́ni tó bá wá síwájú or ẹ̀ anyone that comes before them, á ṣe sí gẹ́gẹ́ bí ẹni tó ń jọ́sìn sí they Ọlọ́run. will attend to them as if it's a worship unto God. àwọn tó ń ṣòwò yẹn pàápàá nílẹ̀ Yorùbá yìí ẹ̀rọ àwọn obìnrin yẹn tó mọ̀ pé Ọlọ́run làwọn òwò ló ń ṣe ó mọ̀ pé Ọlọ́run lòun ń ṣe fún anybody tó bá dé wájú àmọ́ ní bàbá ọkọ mi ìyá ọkọ mi bá mi rà á máa kẹ́ á máa pọ́nlé nítorí pé Ọlọ́run ló ń ṣe fún. If you see market women, by the time they see a potential customer, they will be very cheerful and they'll be playing with that person just to attract the person to buy from them because they know they are doing tí it for Ọlọ́run God. bá fẹ́ dán wò nínú iṣẹ́ tó ń ṣe yẹn ẹni tó fẹ́ rajà yẹn á ná ọjà yẹn nínàkínà kó tó mọ̀ tí ò bá jẹ́ ni tó mọ̀ pé Ọlọ́run lòun ń ṣiṣẹ́ yẹn fún á ní olórí burúkú wá gbé wá jì ìdánwò ni. If God wants to test you even in your trade, that person will begin to negotiate your sales in a very funny manner that you begin to curse the person, not knowing you are doing it unto God. ẹnikẹ́ni tó bá ná ọjà níwájú réèyàn bẹ́ẹ̀ tí ò ní ọkàn tí ò ní ẹ̀mí àti máa jọ́sìn Ọlọ́run níbi gbogbo ẹ̀ rí i pé bí ò fẹnu bu á fojú ko mọ́lẹ̀ tó fi jẹ́ pé ẹni tó gbà yẹn áńgẹ́lì dẹ̀ ní á lọ sọ fáwọn èèyàn pé ẹ má lọ sọ́dọ̀ ẹ o kò ní respect o kì í ṣe èèyàn gidi o Ọlọ́run ní jẹ́ kó nítọ̀hún yẹn kùtàkù. By the time they bargain your wares and you are not happy with the way it is being bargained, you will see that people begin to talk about you that carelessly you insult people and you are not even a good person. They should not patronize you. ṣùgbọ́n àwọn tó ní ẹ̀mí Ọlọ́run tó mọ̀ pé nílé ìjọsìn owó ń jọ́sìn ní ibikíbi tó wà àwọn ń jọ́sìn fún Ọlọ́run bọ́ọ̀nà ọjà ẹ̀gbọ́n nínú kí ó tún máa bẹ ọjà kó mi kò rí bẹ́ẹ̀ jọ̀ọ́ bá mi rà á tọ́ọ̀dẹ̀ bá rà á ní ọjà tẹ́ ẹ̀ bá rà á lẹ́ni lọ́jọ́ mi ẹ̀ kúkú bá mi rà á ó ń jọ́sìn fún Ọlọ́run ni. But for those that even use the Spirit of God in their business or in their trade, they would begin to plead that no, the price is not so. Just help me to patronize me today. And even if you don't, I'm sure that tomorrow you will patronize me. gbogbo irú ìwà àti ìṣe bẹ́ẹ̀. For every character like this, ayé àyín lẹ́nu pé Ọlọ́run látòkè ọ̀run á dẹ̀ bù sí iṣẹ́ ọwọ́ ẹ̀ tó yẹ pé àwọn olùrajà dàbí ni pé wọ́n rángẹ́lì sí ni pé ẹ lọ rajà ẹ lọ kó gbogbo ọjà tó ní mo gbà á ládùúrà irú bẹ́ẹ̀ ni ayé yín máa rí. amen. You will see that from heaven, God will descend his blessings onto that person's wares, that it will be as if it's angels that are buying from him or from her. ẹni tó ń ṣiṣẹ́ ìjọba ń kọ́. What about the civil servant? ẹ̀rí ẹlòmíì á ṣe á níláárí. Some people will be there and will be prosperous. ẹlòmíì á dẹ̀ ṣe é ṣe ẹ̀tẹ́ ló máa mú kúrò And bẹ́ẹ̀. for some others, they will not even pass or even be promoted in kí ló the kí dẹ̀ nìdí. service. What is the reason? ẹlòmíì iṣẹ́ ìjọba yẹn á máa ṣe bẹ́ẹ̀ ni pé iṣẹ́ bàbá ẹ̀ Some ni. people will be working as if it is their own personal business. àwọn èèyàn gan níbi iṣẹ́ tẹ́ ẹ̀ bá ń ṣọlá wọn máa bu máma dá ló ń ṣe bàbá ẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀ ló máa kú síbẹ̀ ni wọ́n á máa bu. And even the colleagues will be insulting him that don't mind him. He's a jackie, he's a workaholic. gbogbo iṣẹ́ tó bá ń ṣe láyé máa wo má jẹ́ kí ojú ẹ àbí ọkàn ẹ kó dá lórí èrè tó fẹ́ mú bẹ̀ wákàtí yẹn Ọlọ́run ló ń sọ èrè ẹ̀gbá ọ̀rọ̀ Yorùbá ni ó ní kìtàkìtà ò dọ́là ká ṣiṣẹ́ bí ẹ̀rọ òdà nǹkan ta ló ń pín re Ọlọ́run ló ń ṣe fún òǹjọ́sìn ni. For every work that you do not always concentrate on the profits or the rewards therein. Depend on God for all profits that you want in life. Hallelujah o. Hallelujah. ẹ̀rí àwọn òṣèlú pàápàá àwọn alákòóso ìlú wa káàkiri àgbáyé. You also see the politicians all over the world. àwọn tó mọ̀ pé ipò tó ń dé yẹn pé Ọlọ́run ló fi wọ́n síbẹ̀ àti pé wọ́n ń ṣiṣẹ́ yẹn fún Ọlọ́run ni ẹ̀gbọ́n kan náà wọ́n ní wọ́n ń sin àwọn ènìyàn ni wọ́n ń serve. For those that recognize God, even in their politicking, they call themselves servants of the people. kì í ṣe ènìyàn yẹn ni wọ́n ń serve Ọlọ́run gangan náà ń sìn. They are not really serving the people directly, but they are working with the people with the fear of God. ẹnikẹ́ni tó bá débẹ̀ tó mọ̀ pé ipò yẹn Ọlọ́run ló fi òun síbẹ̀ òun dẹ̀ máa ṣe account ẹ rí i pé a máa ṣe pẹ̀lú ìbẹ̀rù irú wọn ohunkóhun tó bá mú jáde ní ipò yẹn ó máa lò ní àlàáfíà ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó lẹ́mìí Ọlọ́run yẹn láti mọ̀ pé ipò láti darí ìlú yẹn Ọlọ́run ló fòun síbẹ̀ àti pé òun jọ́sìn fún Ọlọ́run bó mọ ohunkóhun bẹ́ẹ̀ wàhálà ni o kò lè ní ìsinmi tí tó máa fi fàyè sílẹ̀. You will see that for anyone that serves the people with the fear and love of God, whatever it is that they get from their politicking, it is always permanent and blessed by God. But for all those that do not consider God as their creator and even fear him in whatever they do, they would always lose at the end. ọ̀rọ̀ tí mò ń sọ ẹ rí i pé ó hàn kedere ní ìlú tí a wà ètò ẹgbẹ́ máa rí wọn tẹ́ máa gbọ́ pé lágbájá yìí òun ni director ibì kan tẹ́lẹ̀ lágbájá yìí òun ni chairman
tẹ́lẹ̀ lágbájá yìí òun ní kíní kan ní báwo ló dẹ̀ ṣe wá rí báyìí. You tó ọlọ́run ló ń san fún oníkálukú gẹ́gẹ́ bí kíni o iṣẹ́ tó ṣe sí i ó ń jọ́sìn ni. You will see this very obvious, especially in our society. You would have heard of people who are head of departments, permanent secretary before, but today they are nothing. It is because God has paid them according to their òun worship. ló mú ẹ̀kọ́ tí wọ́n kà wá lẹ́nìí tó Jésù ń ṣí àwọn èèyàn lójú ẹ̀mí láti rí pé bí ìjọba ọ̀run ṣe rí rèé o. That is the reason for today's scripture, as Jesus is showing to people that this is how the heavenly kingdom is. Iṣẹ́ tó ń ṣe yẹn agbára ẹ̀kọ́ ẹnìkan ló fi ọgbọ́n ẹ̀ fún ẹ òun náà ń pè ní tálẹ́ǹtì. That's your means of income. That job that you are doing is not by your power. It's someone that gave you that wisdom called talent. Ó kó márùn-ún fẹ́ lòmíì. He gave unto others 5. Ó kó mẹ́ta fẹ́ He lòmíì. gave unto others 3. Bẹ́ẹ̀ ló fi ẹyọ kan And gẹ́gẹ́ to bí ẹ̀kọ́ tí wọ́n kà some yẹn. others, he gave only 1 talent. Ó ní gẹ́gẹ́ bí agbára olúkúlùkù. According to individual capacity. Hallelujah. Hallelujah. Ṣé rí àwọn tó gba tálẹ́ǹtì yẹn? For those that receive the talent, Ẹ rí i pé èyí tó lọ sílé iṣẹ́ tó ń wo pé òun ń ṣiṣẹ́ fún èèyàn ni. the one that always goes to his place of work thinking he is working for man, Ẹ rí i pé nǹkan tó bá mú jáde ń bẹ̀ táyé yìí nìkan ni. whatever rewards he gets from it is only meant for this world. Àti pé ohun tí èèyàn yẹn ń sọ fún kó lè tó. And even the wages or the salary would never be Nítorí sufficient. òun kò ṣe bẹ́ẹ̀ ni pé Ọlọ́run tó lè san lásán lájẹ àjẹtó àti àjẹṣẹ́kù kò rí Ọlọ́run yẹn nu Because iṣẹ́ he yẹn. is not working even in that place with the intention that God that can give him all his blessings is even there with him. Látòní lọ gbogbo ẹni tó ń ṣiṣẹ́ kódà òwò ló ń ṣe ni ìwọ ló rajà ìwọ ló kówó lẹ̀ àbí ìwọ ló kọ́lé iṣẹ́ ni nígbà gbogbo máa rí pé Ọlọ́run wà níwájú ẹ̀ báyìí níbi iṣẹ́ yẹn. All the time, you concentrate on that business that you are doing and know that God is there with you. Hallelujah. Hallelujah. Ó ṣáà ń rí àwọn ilé iṣẹ́ ìjọba. You can see many government Títí dé local ministries. government wọ́n á gbé fọ́tò president síbẹ̀. Ṣé president yẹn wà bẹ́ẹ̀ ni? Even to the local government, you see the photograph of the president there. Is it there with them? Ẹ̀mí Yorùbá lè ní ìgbàgbọ́ bẹ́ẹ̀ pé gbé fọ́tò president wà bẹ́ẹ̀ òun náà láláṣẹ bíi báwo ni ìwọ náà kìrìsìtẹ́nì ò ṣe lọ ra fọ́tò Jésù kó gbé síbẹ̀. As Ó mọ̀ pé òun lálákòóso pẹ́pẹ́ nìyẹn ó ń wù ẹ́ òun dẹ̀ ló ń ṣiṣẹ́ fún òun ló fẹ́ san èrè sínú iṣẹ́ tó ń ṣe. If civil servants can place the pictures of the head of state of governors in their office, what about you, a child of God? Why don't you put the picture of your Lord and Savior there, knowing that He's right there with you? Bàbá béèrè lọ́wọ́ ẹ pé ta lórí àwòrán Jésù fi wọ́n lẹ̀ jẹ́ kó máa kà ó. If anybody is asking you, is that the true picture of Jesus? Don't mind them. Ẹnìkan kò rí Ọlọ́run rí. No one has ever seen God. Ṣùgbọ́n ẹnìkan tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá tí ó jẹ́ pé ọ̀nà tá a gbà bí ó yàtọ̀ sí gbogbo ẹ̀dá. But there is someone who came from God, and the means through which he was given birth to is so different. Ìwé Bádẹ̀ fi yé wa pé òun gangan ní àwòrán Olódùmarè àbí báwo. And the Bible makes us understand that he is the image of God. Ọlọ́run gan gbé àwòrán yẹn wá torí pé ó mọ̀ pé ìwọ ohun tójú ẹ̀ bá rí ló ń gbàgbọ́. Ó gbé àwòrán yẹn wá kó lè máa mọ̀ pé ó dẹ̀ fi ìwà Ọlọ́run hàn ó jí òkú dìde ó bu iyẹ̀pẹ̀ ó mí sí i ó di alààyè ọkàn láti sọ pé Ọlọ́run gangan ló ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀ ọba tá a rí ṣùgbọ́n tá a rí iṣẹ́ ọwọ́ ẹ̀ kí ló dé tó gbé fọ́tò ẹ̀ síbikíbi tó wà kó máa mọ̀ pé bàbá mo yìí ń jọ́sìn fún yín ní pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe ẹ̀yin lẹ fún mi lágbára. God also descended his image through Jesus Christ because he knows that it is only what you see that you will believe. And Jesus Christ came to this world and he did so many wonderful things. And you also need to know that it is not by your power that you are alive, but by God. Àwọn tó mọ̀ pé òun ló fún wọn ní agbára yìí. For those that recognize God as the source of their power, Ọlọ́run á máa mú ọ wá sí ìrántí pé ọjọ́ ńlá kan ń bọ̀ tí gbogbo yín máa wá farahàn níwájú mi tóun máa wo iṣẹ́ tí ẹ ṣe tóun dẹ̀ máa san. they will always remember that a great day is coming that everyone will be before God and he will check all our accounts to see our works to pay us back. Ó wá ń ṣe practical ẹ̀ sílẹ̀ fún wa kó tó di pé adóhùn ẹ̀ ní báwo ni o. And the practical test is now running before we get to heaven for us to see. Ìbájẹ́ Mùsùlùmí ìbájẹ́ Kìrìsìtẹ́nì. Either as a Muslim or as a A ní Christian, kó farahàn nílé ìjọsìn. he would ask us to appear in the house of worship A ní kó mú ohun ìní wá. and to come with our belongings. Ẹni tó bá mú lọ pẹ̀lú ìbọ̀wọ̀. For anyone that takes it there with humility, A ní kárí ọmọ ọ̀dọ̀ he rere. will say, well done, my good Ohun servant. tó mú wá ìwọ náà ló ní, a tún dá padà fún ní ìlọ́po. Whatever you have brought belongs to you. He would even replenish it unto Èyí ni him. Ébẹ́lì ṣe nígbà ayé tiẹ̀ tó súre sí That was iṣẹ́. what Abel did, and God blessed his works. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ láyé ló ya Kéènì. But many today, they are just Tó like rò Cain. pé ènìyàn làwọn lọ ń ṣiṣẹ́ fún. They think that they are working
working unto àti man, pé agbára wọn làwọn fi ń ṣiṣẹ́. and they are achieving by their own nítorí power. náà owó tí èèyàn bá fún wọn yẹn ní límìtì ìgbàgbọ́ wọn. Therefore, the money that they receive, that is where their faith ó ń ends. ṣẹlẹ̀ dé iṣẹ́ olúwa yìí náà. Even in this work of the priest in the house of ọ̀dọ́dọ̀ God, àwa ṣe ẹlẹ́ṣẹ̀ pé bẹ́ẹ̀ láwà. even in the celestial fold, ẹ̀rí ẹni tó bá pè pé kó wá ṣiṣẹ́ olúwa. if you see anyone that is invited to come and tó work wò for ó God, dé ní pé iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ pé Kétu làwọn ń ṣiṣẹ́ fún. wọ́n á máa rojọ́ kiri Kétu ń fún wa lọ́wọ́. Kétu ń ràn yàn lọ́wọ́. ó jẹ́ tọ́jú ara ẹ̀ tí Kétu ò ní kó sí o. rédíò ò ní tọ́jú àwọn ọmọ ẹ̀ àwọn tí Kétu pè nìyẹn. many think that they are stewards or even they are working for Ketu and they always want to fetch for themselves. Those are the ones that Ketu has called. bó bá dẹ̀ rówó kó jọ èmi lọ́nà jìbìtì èmi dẹ̀ lọ́nà tó da tó ralẹ̀ tó kọ́ ṣọ́ọ̀ṣì ọ̀hẹ́ máa gbọ́ tó máa sọ pé ṣé Kétu bá mi kọ́ ṣọ́ọ̀ṣì ni ṣé Kétu kéré gbogbo Kétu bá mi kọ́ ṣọ́ọ̀ṣì ẹgbẹ́ lè yẹn mú lọ fún wọn. àwọn yẹn ń jọ́sìn fún ara wọn wọn ò jọ́sìn fún Ọlọ́run tó bá ríru ibẹ̀ tó bá dúró tó wàá jèrè ibẹ̀. And even if they are able to acquire anything through their means and they get a parcel of land or build a church, immediately they will say that nobody has a control over that church, not even the authority of the church. Whatever he sees, he will give to them. ṣé mo sọ pé bẹ́ẹ̀ ò dáa. If you are worshiping there, I'm not saying the place is ìwọ not fúnra good. ẹni kò dẹ̀ lọ decide You yẹn. just continue tíbẹ̀ bá tẹ́ ẹ lọ́rùn jókòó. to think about it and decide on your next move. hallelujah o. Hallelujah. àbó ti ń le jù gbogbo iṣẹ́ tó bá ń ṣe All the works that you do, ò ń jọ́sìn fún Ọlọ́run it's ni. a worship unto God. èyí ló mú kọ́ Ọlọ́run nígbà tó kó àwọn àyànfẹ́ ìjọ. This is the reason when God gathered his own beloved nínú ìwé Exodus kan ní orí kọkànléníọgbọ̀n in the book of Exodus chapter ẹsẹ̀ 31. kìíní tẹ́ ìkarùn-ún àbí ìkẹfà ń bẹ̀ tó bá lè Olúwa sá sọ fún Mósè pé á dẹ̀ dá fún ẹ. àmì Jésù. Exodus 31. Olúwa sọ fún Mósè pé God told Moses. èmi ti pe Báṣílélì ní orúkọ ó ti yan èèyàn kan I have called Bezalel by name. ọmọ Húrì ọmọ Húrì ti ẹ̀yà Júdà. ebi wọn náà lórúkọ Sunday ọmọ ta ni Olúwafẹ́mi ọmọ Ṣòfowórà ó bó ṣe wà wọ́n ti kọ orúkọ ẹ̀ àti iṣẹ́ tó ń ṣe rẹ́kọ̀dì ẹ̀ kọ̀ǹpútà ẹ̀ wà lọ́rùn. èmi ti fi ẹ̀mí Ọlọ́run kún ní ọgbọ́n. ẹ̀rí ọgbọ́n. àti ní òye. àti ní òye. àti ní ìmọ̀. àti ní ìmọ̀. àti ní onírúurú iṣẹ́ ọnà. ọba ẹ̀rí iṣẹ́ tíyẹn ń ṣe nìyẹn tíyẹn bá dẹni tó ń ṣiṣẹ́ ọnà àwọn welder àwọn tó ń ṣe gate àwọn tó ń ṣe window àwọn tó ń ṣe aluminium ẹgbẹ́ta ó ń jọ́sìn fún Ọlọ́run tó pé ohun tó Ọlọ́run fi sínú wọn ló ń lò fún Ọlọ́run káwọn èèyàn lè wà ní àlàáfíà tó bá bẹ̀rẹ̀ sí gbá àwọn èèyàn pẹ̀lú iṣẹ́ yẹn tó ń ṣèké Ọlọ́run ló ń gbà Ọlọ́run dẹ̀ máa san fún un. In every of your workmanship, remember that it is God that has given you the wisdom to deliver unto people. So by the time you begin to cheat people, even in the same job, you are cheating God, and God will pay you kí back. ló dé tí mò ń sọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ń ṣàìsàn káàkiri àgbáyé sí nítorí pé iṣẹ́ tó ní kálukú ń ṣe wọ́n rí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ni wọ́n ń ṣe fún. There are so many businesses that are suffering today because the owners, those that are running them, do not see it as if they are doing it for God. a wà ní ìsọjí lọ́wọ́lọ́wọ́ tá a bá ń sọ̀rọ̀ ìsọjí bí táyì máa ń fọkàn sí ni pé ká fọ́jú ìríran kí a rọ́ dìde ṣùgbọ́n eléyìí tá à ń sọ ìkọ́kọ̀ ẹ̀ sọjí o. We are in a revival ground right now, and your heart needs to be revived. nítorí ọ̀pọ̀lọpọ̀ lánàá ojú ẹ̀ báyìí tákẹ́ Ọlọ́run ṣe ìyanu ọ̀pọ̀lọpọ̀ arọgọ lórí tí ò wọjọ́ bọ̀run nítorí ọkàn ẹ̀ àjí dìde èyí tó ìyanu tó dára jù ni pé kí ọkàn ẹ̀ sóòlì ẹ̀ kó ṣe kí ni kó jí kúrò nínú oorun kó jí kúrò nínú òkùnkùn kí ìmọ́nà Ọlọ́run tàn sí kí wọ́n gan di ọmọ òmìnira mórúkọ Jésù àríbẹ̀ fún gbogbo yín. Amen. The most important thing in every revival is for your heart to be revived unto God, for your soul even to be revived unto the presence of God, so that you make heaven in the end. ẹgbẹ́ iṣẹ́ tí ọkùnrin máa ṣe akàwé ká díẹ̀ sí. láti wù mọ́ aláràbarà iṣẹ́. àbí. láti ṣiṣẹ́ ní wúrà. ẹ ṣáà máa ń rí àwọn ìjókòó kan wà tẹ́ fi ń jókòó nínú ilé wọn á káàvù ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ tẹ́ bá dọ́dọ̀ kápẹ́ńtà tó máa ṣe á ní irú Nàìjíríà ní NEPA ní àwọn tó bá parọ́ àwọn kan wà tẹ́ bá gbéṣẹ́ fún wọn ó lè èmi ìtẹ́lọ̀ ni ó máa disappoint ìwọ kọ́ ló disappoint Ọlọ́run tó fún lẹ́bùn yẹn ló ń disappoint bí ó pé ó jìnnà iṣẹ́ yẹn máa pack up kò lè rí èrè kankan bí kò ṣe èrè irọ́ àti ọ̀lẹ tó bá jẹ́ ẹni tó ń ṣerú ẹ̀ oníṣẹ́ ọwọ́ tètè gbàdúrà lẹ́ni iyọ̀ lágbélé ẹ lọ́wọ́ yẹn ẹ̀mí ọ̀lẹ ẹ̀mí irọ́ ẹ̀mí disappointment kó kúrò nígbẹ́.
For every workman, for every person that is in a craft or in an art that is always known to be disappointing customers or even lying concerning his trade, desist from it today, because before you know it, that your business may soon pack up. bó gbé scissors fẹ́mi tí mo dúró láti gé aṣọ, in fact ẹran ẹ̀gàn ò ní wọ aṣọ yẹn nítorí àfihàn mi. If you give me a scissors to cut your clothes, I may not be able to do it well because it is not my calling. ṣùgbọ́n ìwọ tá a fi rán. But for you that have been given the Ọlọ́run knowledge, máa wo àwọn èèyàn báyìí kó máa rí wọn bí áńgẹ́lì pé ta ló rán aṣọ iná òun jọ́sìn sí Ọlọ́run ni. let people continue to fancy the products of your hard works and let them begin to gbogbo ẹni praise tó rí God. aṣọ yẹn lọ́rùn àwọn èèyàn tó ń béèrè pé ta ló bẹ̀ rán Ọlọ́run ló ń ṣiṣẹ́ yẹn ògo Ọlọ́run ó ń sọ̀kalẹ̀ sí iṣẹ́ ọwọ́ ẹnìyẹn ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà bá di pé ẹni tó ràn lágbájá ṣùgbọ́n wàá aṣọ rẹ̀ gan ó máa ń disappoint èèyàn ó lè dọ́dọ̀ ẹ̀ kó lóhùn rí aṣọ ó lè ní ọ̀pá aṣọ òtó ó lè jẹ́ aṣọ ẹ̀ kó jẹ́ pé aṣọ tó yẹ kó ọ̀pá mẹ́fà ló yẹ kó lò á sọ fún ẹ pé ọ̀gbà mẹ́jọ wàá rọ́jú ni ìṣọwọ́ ẹ̀ ti ń bàjẹ́ nìyẹn. For everyone that appreciates your handiwork, definitely is boosting your business. But by the time people begin to speak ill of your business, they are destroying your business. Hallelujah! Hallelujah! Mo rò pé ó ń tẹ̀lé mi bọ̀ dáadáa. Gbogbo iṣẹ́ tó ń ṣe òun jọ́sìn fún Ọlọ́run. Every work that you do, it's a worship unto God. Ọlọ́run dẹ̀ ló máa sún èrè ẹ̀. And it's God that will give you the reward. Nígbà tó bá wá síwájú Ọlọ́run láàrin ọ̀sẹ̀. When you come to the house of God within the irú week, Celeste àná ẹ̀wá Wednesday. Celestial, you come to church on ọjọ́ àánú Wednesday ẹ̀wá Friday ọjọ́ agbára. and also on Friday, Ẹ tún wá ní ọjọ́ ológo Sunday àbí and bẹ́ẹ̀ also kọ́. on Sunday for worship. A ní kó ní kálukú yín wá jọ́sìn sí mi pẹ̀lú iṣẹ́ tẹ̀ ṣe. He would ask every one of you to come and worship Him with your works that you Ẹ have mú done. ohun ìní yín wá. As you come with what you Èmi have, ẹ gbé bí ọpẹ́ ẹ wá rúbọ iṣẹ́ tẹ̀ rí ṣe ni. and you also come with thanks offering to come and give offering unto God concerning your Hallelujah. works. Bó lọ jalè tó mú ọpẹ́ wá ó gé tiẹ̀. If you have gone to rob people and you are coming with thanks offering, God Bárò kó knows. lè lọ jalè àbí kó gbá àwọn èèyàn kó wá ra nǹkan kó má gbé bọ̀. Or you have gone to defraud people and you now went to buy Èèyàn expensive lè things. gbà á. Bef- Àwa èèyàn lè gbà á. Men may receive it. Àwa àlùfáà lè lanu ká máa gbàdúrà ṣùgbọ́n àdúrà yẹn kò sáṣẹ The kankan nù ẹ̀. priest may also open their mouth and pray for you, but there's no authority in the prayer. Nítorí àwa ó kàn gbé wa lẹ̀ bí rọ́bọ̀tì ni ẹ ṣáà máa sọ̀rọ̀. We are just established as robots just to speak. Ẹni tó ń ṣiṣẹ́ gangan òun lọ́lọ́run tó ń jọ́sìn fún The tó dẹ̀ custodian. mọ iṣẹ́ olúkúlùkù. The man in charge of all authority is God, and He knows your heart and your works. So ẹ̀yin tẹ̀ ń yahoo tẹ̀ ń gbé nǹkan wálé Ọlọ́run ẹ má rò pé Ọlọ́run lè fi jọ́sìn sí o kò ṣiṣẹ́ For kò dé those anywhere. internet fraudsters that are defrauding people and they are bringing things into the house of God, Gbogbo God ẹ̀yin is not tẹ̀ dé jẹ́ receiving it. Nàìjíríà rún. For those who have embezzled Tẹ́ the dórí gbogbo ọrọ̀ ajé wa kó dò báyìí tẹ́ rò pé ẹ máa kọ́lé fọlọ́run àbí ẹ máa wá rúbọ fún Ọlọ́run irọ́ lẹ pa o. all those that have embezzled the treasury of the country and they think they want to offer a big sacrifice for God, it's a Àlùfáà lie. yín ó lè máa jẹ́ kó máa ṣọ́ra kó máa yọ ọkùn ṣùgbọ́n Ọlọ́run ò gbà á. Your priest may be eating up whatever you bring, but God is not receiving it. Àṣedànù ńlá ni. It's a great waste. Tó bá dẹ̀ fẹ́ ṣàṣeyọrí yá tètè yí padà kí ẹ̀sìn ẹ kó lè jẹ́ ìtẹ́wọ́gbà. But if you want to be successful, repent and change now so that your works can be a good worship unto Gbogbo God. iṣẹ́ tó ní kálukú ṣe láńgẹ́lì ọ̀run tẹ̀lé láti kọ́. For every work that everyone is doing, the angel of God is Má recording it. gbàgbé ilé Ọlọ́run nìkan kọ́ ló ti ń jọ́sìn. Do not forget, you are not only worshiping God in Ibikíbi His tó bá house. ti bára ẹ tó ń ṣiṣẹ́. Wherever you meet yourself and you walk, Ìjọsìn ẹ̀dẹ̀rẹ̀ ó máa gbẹ́ èrè ẹ̀. and you will get reward for all worship. Hallelujah o. Hallelujah. Ẹ̀rí bó ṣe yan ọkùnrin yẹn oníṣẹ́ tó gbé bricklayer. He has appointed that man Búlọ́ọ̀kì tó ń mọ yẹn àti bó ṣe ń mọ lẹ́yìn ó ń jọ́sìn sọ́lọ́run ni. as a bricklayer. As you are molding the blocks and laying them, you Tó are bá actually ní worshiping God. sìmẹ́ǹtì mélòó náà máa lò tó ní mẹ́wàá tó dẹ̀ jẹ́ márùn-ún ló lò ó ń jọ́sìn sọ́lọ́run ni. If you are making use of 5 cements and you say it is going to be 10, it's a worship to God. Ẹnjìníà. As an engineer, Ìwọ ló gbowó ìtọ́kọ̀ tó ní èlò ló máa parí iṣẹ́ yìí tó fi kún. if you have been asked how much will finish up this job and you are adding up some other amount O for your kọ́lé purpose, down below nínú ẹ̀ ìwọ náà ti kọ́lé tiẹ̀. you are building a simple bungalow, and from it you have also Ó built mọ your nǹkan own. tó ń jẹ́lẹ̀ ògiri ló kọ́ ò tí ì kọ́lé. You have only built walls, you did not build a home. O gbọ́ bó o mọ Báíbù o gbọ́wé Yorùbá ní ilé tá a fi tọ́ mọ́.
iṣẹ́ ọwọ́ yín ò ní wó dànù. Whatever you benefit from fraud definitely would gbogbo collapse. ènìyàn máa rántí pé iṣẹ́ yòówù kẹ́ máa ṣe. Remember that whatever work that you are doing ìjọsìn sí Ọlọ́run ni. is a worship unto God. ṣòtítọ́ pẹ̀lú ẹ̀. Be truthful in ṣòdodo it. pẹ̀lú ẹ̀. Be righteous in it. nítorí àwọn áńgẹ́lì ń kọ́. Because the angels are recording àti them. pé kò sígbà tí wọn ò ní gbé wá síwájú Ọlọ́run pé Olúwa. And every time you may come before God bùkún iṣẹ́ ọwọ́ mi for tí Him mo to ṣe. bless your handiwork. má rò pé Ọlọ́run dàbí ìjọba ayé yìí Do o. not think that God is like the government of this ẹ̀kọ́ tí world. wọ́n kà sí yẹn tí wọ́n lè jẹ́ sọ pé ìjọba ọ̀run dàbí. Jesus said, "This is how the kingdom of heaven is." tẹ́ bá wo ẹ̀kọ́ yẹn dáadáa. If you check that scripture properly, ìdí ẹ̀ nìyẹn gbogbo ìgbà táwa bá dúró ń bì á máa sọ̀rọ̀ ìjọba nù. for every time we come before you, we have mo ń come sọ̀rọ̀ ìjọba ọ̀run tó gbé ìjọba ayé kalẹ̀ tíjọba ayé pàápàá ń tẹríba fún. to speak of heavenly kingdom that has established this world. tàbá dẹ̀ rí ìjọba kan láyé yìí tó lọ́wọ́ ò ní tọríba fún ìjọba ọ̀run. If there's any government or kingdom in this world that will ó not di bow ẹranko Nebukadnezari to nìyẹn. that of heaven is have become mo Nebuchadnezzar. gbàdúrà ìjọba Nàìjíríà ò ní dẹranko. And the government of this country will not ṣùgbọ́n become a kọ́ beast. gbọ́hùn Olúwa gbogbo ẹni tó wà ní ipò ìjọba láti kékeré títí dé orí kó máa hùwà ẹranko. But they should hear the voice of God, no matter how your position is, either you are the highest or the least. mo gbà ládùúrà gbogbo ẹ̀mí ẹranko tó ń dọdẹ ipò Nàìjíríà Olúwa bá wọn lé dànù sígbó. Amen. Every spirit of the beast that is in charge of government in this country, God would remove them from àwọn power. tó ní ẹ̀mí Ọlọ́run Olúwa fi wọ́n sípò. Amen. God would establish àwọn those tó that dẹ̀ wà have the nípò spirit of lọ́wọ́lọ́wọ́ God. mo gbà ẹ̀mí Ọlọ́run á wọnú ayé For wọn. those that are already in authority, the spirit of God will take charge of wọ́n their ní heart. kúrò ń bẹ̀ dẹranko. Amen. ẹ bá wọn ṣàmì ẹ dẹ̀ láwọn èèyàn bẹ̀ mí náà láwọn èèyàn bẹ̀ lẹ́gbọ̀n bẹ̀ lábúrò ẹ ní bàbá ń bẹ̀ mo ní lórúkọ Jésù wọn ní kúrò ń bẹ̀ dẹranko. By the time they leave their positions, they will not become èyí tẹ́ animals. bẹ̀ mí tí mo léèyàn bẹ̀ ẹ máa fi ọ̀rọ̀ yìí yé wọn. Continue to teach your ẹ people máa that fi they are in ọ̀rọ̀ yìí government. gbàdúrà fún wọn. Continue to pray nítorí ipò for máa ń them. gún iyán. because while they are in their kí position, ni mo wí ipò ó máa ń gún yàn gara gara the gara. power in that position, they may be lórúkọ intoxicated Jésù by it. gbogbo àwọn tó ń ṣàkóso ìlú ipò ní gùn wọ́n. Amen. The power that they are using to rule will not mo intoxicate ní them mo in Jesus' gbàdúrà name. ẹ̀mí Ọlọ́run ló máa lò wọ́n. The Spirit of God will ipò take good nílò use of wọ́n. them. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. ògo Hallelujah. ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò. Examine the works of your báwo hand. ló ṣe ń ṣe é. How well are you doing it? aláṣọ. For you that you are selling ìwọ clothes, ló mọ́wọ́lẹ̀ tó lọ ra aṣọ lóyìnbó tó kó dé. you have gathered some money to go and purchase some wares from fòdodo abroad. ta. Sell it with righteousness. fòtítọ́ gé. Cut it out truthfully. má ṣọwọ́ ẹ̀kú. Do not cheat on the measurement. ó àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́. The holy angels are recording them. àwọn òyìnbó gbé aṣọ fún ẹ pé kó tà. White men have given you ó clothes to tà tó sell. lọ fowó ṣe patí. After selling them, you use the money ó for ń lẹ́wọ́ party. ní patí bẹ́ẹ̀ ni pé ìwọ ló ní gbogbo Nàìjíríà. And you are spraying money at the party as if you are the one àwọn òyìnbó in tó wá gbé ọjà presidency. fún ẹ wọ́n á bèrè owó wọn ní ọjà òtà ó parọ́ fún wọn. And the whites are requesting for their money. You're saying you have not made sales. àìmọye òyìnbó pàápàá ti pokùnso. So many white men have committed suicide nítorí ńgbà tẹ ronú pé báwo lòyìnbó ìṣọ̀nṣẹ́ lẹ́kọ̀ọ́jú ẹ̀ sí òòrùn alẹ́ bí ọ̀rọ̀ Yorùbá. because you decided to destroy their life all of a sudden. nígbà tí ṣọ́ọ̀bù wá dàrú tán tí gbogbo òṣèlú ọmọ ẹ wá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì ń sìn. And after your business is now scattered and there's no bẹ́ẹ̀ profit, ni iṣẹ́ wa gbogbo. you now come back to the church looking on the parọ́ face títí of God. daṣẹ́ ṣiṣẹ́ pẹ̀lú láì mọ̀ pé Ọlọ́run ń wò yín. Also, in all our handiworks, nígbà tí ò bá lọ déédéé sí ẹ wá sílé Olúwa. when things are no more going smoothly, you come bẹ́ẹ̀ to bá the house dé of náà God. ẹ máa tẹ̀lẹ̀ bí áńgẹ́lì. And when you even come into the premises, you'll be madam kí walking ló ṣẹlẹ̀. like an angel. ẹ sọ̀rọ̀ bí áńgẹ́lì iṣẹ́ mi nì. You speak like an angel, mo tiẹ̀ sá gbogbo ipẹ́ mo ṣe gbẹgbẹ́rẹ́ kò máa rí bó ṣe ń lọ tẹ́lẹ̀. kò dẹ̀ ní sọ ibi tó ti ń parọ́. about your works, and you will never tell the truth. kò ní sọ pé olùṣọ́ ẹjọ́ ṣe rí èmi náà iṣẹ́ yẹn mi ìṣòdodo. You will not say, Shepherd, please help me. I've not been ṣé ló máa truthful rojọ́ bí in my èèyàn business. pàtàkì. You'll be speaking like an ẹ̀yin important àlùfáà person. ẹ ṣọ́ra ẹ̀tàn okùnrin ayé The ènìyàn. priest of God, be very careful. There's so much jẹ́sẹ̀ deceit lẹ́nu ìwọ náà máa in kó the world. kádùn. Olúwa iṣẹ́ ìjẹ́kọ̀ lọ dáadáa iṣẹ́ ìwà máa gbàgbẹ́ bẹ́ẹ̀ ni máa kú. As a priest, you may be fasting bàbá and praying. jókòó sí tẹ́ḿpìlì ó ń wo iṣẹ́ tó ní kálukú.
Why God is seated at the throne looking at Ẹ̀jẹ̀ everyone's pásítọ̀ ni world. àwọn náà máa cast, wọ́n á máa band, wọ́n á máa decree. And for the pastors, they'll be binding and decreeing. Àwọn áńgẹ́lì mímọ́ ó ń kọ iṣẹ́ The holy oníkálukú. angels are recording our works. Jẹ́ sáré parí ẹ̀. Let me conclude quickly. Ó gbọ́ nǹkan tí 1 Corinthians sọ ní orí kẹta. The book of 1 Corinthians chapter 3 says, Bá mú láti bẹ̀rẹ̀ ṣùgbọ́n tí a ń wò láti ẹsẹ̀ kẹtàlá. 1 Corinthians 3:30. Every man's work shall be made. Iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn. Iṣẹ́ olúkúlùkù yóò hàn. Gbogbo iṣẹ́ tó ń ṣe. For every Gbogbo work that you àrékèrèké do, tó ń ṣe. and Gbogbo all the- àlùpàídà tó ń ṣe. all the Tó mọ̀ pé Ọlọ́run deeds ló ń jọ́sìn that fún. you are doing in your Pé work, Ọlọ́run dúró síwájú ẹ̀ bó ṣe ń ṣiṣẹ́ yẹn. the altar of God is before you as you are Ìtẹ́ working. Olódùmarè jókòó tì ẹ́ báyìí ó dẹ̀ mọ̀. The throne of God is seated right there Ìwọ rò with pé you. ó pamọ́. You think you are hiding it. Ṣùgbọ́n ní sọ fún ẹ pé gbogbo ẹ̀ ló máa hàn síta kedere. All your works will come into open. Ẹyẹ yẹn jẹ́ sọ àṣírí kan fún yín. Let me tell you a secret. Àṣírí ẹ̀ ọ̀sẹ̀ bíi oṣù bíi méjì ni mo gẹ̀ẹ́tì ẹ̀. I discovered this about 2 Jẹ́rìí weeks ago. gbogbo ohun tó bá ń ṣe é tó gbé wá síwájú Ọlọ́run. For everything that you have come to God for solution Jẹ́ concerning, fún ẹ ní àpẹẹrẹ. for example, Bóyá ìgbéyàwó ẹ̀, maybe your marriage, ẹ̀yin obìnrin àbí ọkùnrin. or either as a man or as a Ẹ lọ woman, sí church. and you now go to the church. Sọ́rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ, Ọlọ́run rí. For all that is you are going through, God is Ìyẹn seeing ni it. pé Ọlọ́run ń wù ẹ́. God is observing you. Sọ́rí ìgbà tó bá gbé wá sí church. When you now come to church with Tó your gbé wá situation síwájú àlùfáà. before the priest of Ìwọ God, náà mọ̀ pé iwájú Ọlọ́run ló ní ó gbé wá. you also know you have come before God. Ìgbéyàwó ẹ ti wà iwájú Ọlọ́run already Your tẹ́lẹ̀. marriage already is before God. Sọ́rí ìgbà tó wá fúnra ẹ gbé wá sí church yẹn. By the time you now come to Ṣé communicate ló with sọ God, fún Ọlọ́run ṣọ̀kan fẹ́ kó wò ó pé kó bójú tó? you have come for God to take Ṣé ló ń charge. sọ fún Ọlọ́run pé kí EFCC ọ̀run kan dìde kan wò ó? You are telling God that He should examine you Ó gẹ́ nǹkan tí mo sọ yẹn. thoroughly. Sọ́rí ìgbà tó ń ṣẹlẹ̀ yẹn Ọlọ́run ń wò ó. When, Ó rí. when you are going through those Ṣùgbọ́n kò situations, move into action. God is seeing Wọ́n kàn ń you. rìkọ́ọ̀dì He ni. is only recording the Ẹ mọ̀ ìdí happenings. tó ṣe ń rìkọ́ọ̀dì. You know why He's recording? Nítorí èrè tó máa fún ẹ. Because of the reward you will receive. Nígbà tí wọ́n náà bá dẹ̀ wá complain ní church. By the time you now complain about your situation before Ọlọ́run máa kò God, dédé dá sọ̀rọ̀ ni. do you think God will just take Ọba ní charge? ẹ̀yin EFCC ọ̀run He o. will ask the EFCC from Ẹ lọ heaven, bá mi wọlé ẹ̀bọ́n ṣe ń ṣègbéyàwó. Ẹ lọ kọ rìpọ́ọ̀tì wá. go to his house and go and write a report concerning Ṣùgbọ́n his ọmọ marriage. Nàìjíríà ń gbà tó bá kọ rìpọ́ọ̀tì wá tẹ́lẹ̀ pé kò fẹ́ bọ̀ yín. Ìgẹ́lẹ́ máa pariwo ìranu kan. Olúwa! Ọdúnkà Jésù! Ọdúnkà ẹgbọ́ ọgbọ̀n ọdún ogójì ọdún sẹ́yìn. Ẹ̀yin ọmọ Nàìjíríà yín àgbààgbà. Ẹgbẹ́ ṣáà ń pariwo ń ṣọ́ọ̀ṣì ni. About 20 years ago, do we always shout in the À ń church? pariwo. Do we shout in places of prayer? Ìlú òyìnbó tó gbé Christianity wá. Ẹgbẹ́ ṣáà ń pariwo bẹ́ẹ̀. Even the white men that brought Christianity Ẹ to lọ wo Africa, crusade àwọn. they don't shout when they go there. Benny Hinn, Ken Hagins àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń pariwo. If you check the crusade done America, by London. the white men, they don't make a noise. Ṣé ìrìbí tó òyìnbó ti sọ pé Jesus! Have you ever Oh seen- Lord! Kò sí nǹkan tó jọ. Have you ever seen the white man shouting on top of his voice, calling on Jesus? Ẹ mọ̀ ìdí tá a ṣe ń pariwo àwa la fẹ́ manipulate iṣẹ́ pé tọ́lọ́run ti máa gbé ẹlẹ́rọ tó gbọ́. We are only shouting here in Africa because we think we can Ọ̀daràn manipulate. dẹ̀rẹ́ ti dàlúrú bàbá hand of jókòó sí God. tẹ́ḿpìlì. And God has been watching you in all your Ẹni doings. tó yẹ kó lọ sọ́dọ̀ Ọlọ́run kó máa dábàá wẹ̀ pé jọ kábíyèsí mo mọ̀ pé Person mi that ni is mo bá lè supposed to jẹ́. go to God in all humility, Àtúndẹ̀ wá asking jẹ́ for lọ́dọ̀ Olúwa forgiveness. tó bá jẹ́wọ́ ló ṣe dá mo jẹ́ dìde lórí ìtẹ́ orí nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Instead, he will go before God, giving God an ultimatum. Ọ̀daràn A criminal. tọ́lọ́run bá dìde kí ló fẹ́ ṣe. If God stands up, what do you think he will do? EFCC dẹ̀rẹ̀ wọ́n ti lọ wo ilé ẹ̀. And the EFCC has come to check you Ìwọ ló thoroughly. gbọ́dọ̀ ọkọ ẹ̀ wá òṣòdodo pẹ̀lú ọkọ ńlẹ̀ òní tẹríba You have- òní bọ̀wọ̀. You have not been humble to your husband. You have not been Ọlọ́run dẹ̀ sọ pé truthful. bọ̀wọ̀ fún adé orí ẹ̀. And God has commanded you Ìwọ to ló be gbọ́ humble ọkọ ẹ̀ lórúkọ yìí. before your husband. Ìwọ ló rán wọ́n rìkọ́ọ̀dì ẹ̀gbà tó sọ pé ó dẹ̀ pé ra ìwọ ìlọ́kùnrin ń sìn ṣá. When you were insulting your husband, Ọlọ́run dẹ̀ pé wọ yìí ṣá. the angels of God are recording it. Ó wá gbé mátà wá sọ́lọ́run ní Olúwa bá mi dá sí ọ̀rọ̀ ilé mi. Ó rí pé ṣe ló tún open fire. You have not come to open your file immediately before God. Nàìjíríà ń dáná sílé ayé ẹjọ́ tó rọ lọ. Nigerians can Tọ́lọ́run ò always bá put tún dá wọn á fire. tún ní Holy Ghost fire. Even- Lórí àìṣòdodo. If God does not answer on time, they will still be inviting the Holy Ghost fire Bó dẹ̀ jẹ́ in all ọkùnrin ni. unrighteousness. Bó dẹ̀ jẹ́ ọkùnrin ni. If it's a man, Ó ti dáràn sílùú. he has committed a lot Gbogbo of obìnrin ló máàkì atrocities. ló ń lù ú.
He is marking various ìyàwó ẹ̀dẹ̀rẹ̀ women. ló ń ṣòdodo. And the wife is nígbà tí righteous. gbogbo ẹ̀ bá dà tó ń bọ̀ nílé. By the time everything scatters, he will come back ìyàwó home tí mo gbé láti ìgbà tí mo ti fọ́ dà ní pé nǹkan ò lọ saying dáadáa. that since I married this woman, things have not been good for me. kò lọ dáadáa. God will say, are you sure? ẹ̀yin EFCC ẹ lọ bá mi wo iṣẹ́ àtìlẹ́. EFCC from heaven, go and check his household. EFCC tí mo ṣe kì í ṣe EFCC ti Nàìjíríà. It's not the EFCC of VI that I'm mo talking ń about. sọ̀rọ̀ EFCC ìjọba àrùn tí wọn ò ní I'm talking ṣègbè. about that from heaven that they will never be àwọn tí wọn ò unrighteous. ní pé èké ní òtítọ́. That will never vindicate àwọn tó ní unrighteousness. ẹ̀bà kó òtítọ́ ní èké. That àwọn will màá never lójú call ẹ̀. righteousness unrighteousness. sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ jẹ́ aṣọ́ra wa ò látẹ̀ní lọ. Tell your neighbor to be very careful from kí ni today. mò ń sọ òun jọ́sìn fún Ọlọ́run níbikíbi tó bá wà. Wherever you may be, you are worshiping God. hallelujah o. Hallelujah. ó ní iná yóò fi hàn. He said fire would reveal it. bámikà ó ní nínú iná iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn. yóò hàn kedere. sáǹpù ẹlẹ́rìí ń ṣẹlẹ̀ ńgbà tẹ́ bá wá ṣọ́nà wọ́n á wá gbé wòlíì sẹ́mi ẹlòmíà ní wòlíì yẹn rí mi tán kò kúkú rí ẹ tán díẹ̀ lágàn fi fún. People, when they ẹ come tó to rí ẹ make tó wà lókè. inquiries before the prophet, they will say ṣùgbọ́n the díẹ̀ tó prophet. rí ẹ náà ó jẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. Prophet has said it all. Ọlọ́run kàn ń ṣó sáǹpù ẹ̀ fún ẹni pé gbogbo nǹkan tó ń ṣe ni mò ń rí. But it is only God that can see you, all that you are àwọn doing, even ẹlòmíì in wá wo open and Celestial secret. Ọlọ́run ló mọ ibi tó ti ń rágbára ibi tó ti ń rágbára náà nìyẹn. Some people say that where the ìmọ́lẹ̀ celestials get their ní power, Celestial. celestial is a church of òun light. náà la fẹ́ àpẹẹrẹ ilé gbogbo nǹkan tó ṣóòkùn For Ọlọ́run máa fi ń everything hàn that is kedere. hidden in the secret, God will reveal it in Ọjọ́ the tó bá open. fẹ́ sí ń ṣẹlẹ̀ ṣọ́rẹ̀ Therefore, if you want to worship the nítorí a máa fi celestial, iṣẹ́ ẹ̀ hàn. be careful because your ìbá works ṣe will be rere revealed. tàbí Either búburú. good works or evil. àǹtí mi mò ń gbá o nítorí pé nítorí pé nínú iná ni a ó fi hàn. nínú iná la ó fi hàn. iná yóò sì Àbí- dán iṣẹ́ olúkúlùkù. no wonder tẹ bá dé pẹpẹ sẹlẹ ẹrí náà ń bẹ. In the altar, àbí kí ló wà lórí celestial, kándù. you will see the fire ẹ burning dáhùn upon the ẹrí candle. pẹpẹ sẹlẹ ẹrí kándù ń bẹ. See the candle kí in ló the wà lórí altar. kándù yẹn tó ń jó. Upon the láti candle fi ṣe oníkálukú hàn ní is a láti fire inú that pẹpẹ. is burning to reveal all the works tó of bá jẹ́ pé men. iṣẹ́ rere ló ṣe. If your works are good, kándù yẹn á di ìmọ́lẹ̀ fún ẹ. the candle will become á a máa light fọ̀nà hàn ẹ́. and will guide you á máa along bẹ your débi way, iṣẹ́. even á in máa your work, dáàbò bò ẹ́. guiding á you, máa fi èrè protecting you, síṣẹ́ kékeré tó bá ṣe bá. giving blessings unto all your tó handworks. bá jẹ́ búburú ló ń ṣe lẹ́nu iṣẹ́. But if your works is evil, iná ló máa tẹ̀lé onítọ̀hún lọ. it's fire from máa the jó èrè ẹ̀. altar that will be burning a máa dáná sun. all that you do. ó lálẹ́ òní já sí asán. Amen. All our efforts will not be in vain in kí ló ní Jesus' iná máa name. ṣe o. bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó ṣe lórí rẹ̀ bá dúró Ẹ́. òun ò gba èrè. Ẹ̀hẹ́. bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná Ẹ́. òun ò pàdánù. ọ̀ṣẹ́ ò ní pàdánù. Amen. We sọ shall fún not èèyàn tó wà lose. lẹ́gbẹ̀ẹ́ iṣẹ́ ò ní jóná. Our works will not burn in Jesus' name. kí iṣẹ́ má bàa jóná ni mo ṣe ń sọ ẹ́ jí o ò ń jọ́sìn fún Ọlọ́run That ni. is why I'm giving you these words for reviving your soul so that your works will not be burnt into hallelujah ashes. o. Hallelujah. oní tálẹ́ǹtì kan For the man that has one talent, ẹ máa wo Ọlọ́run o. look at God. sórí tó bá ń ṣiṣẹ́ níbikíbi tó ń wò pé Ọlọ́run ló ń ṣe fún. Wherever you are working and you know that you are doing it for God, sórí gbogbo èrè tó bá rí bẹ̀ báyìí. for every reward that you get from Ọlọ́run it, tó máa fi kún fún ẹ ni. God would even add unto it for you. ṣó ń yé wa ẹ̀rọ onítálẹ́ǹtì márùn-ún The man that has 5 ó talents, tún kọ́ márùn-ún míì wá. he was given 5 orders. ẹ gbọ́ nǹkan tí wọ́n nígbà tọ́ sọ náà lèyí fún tí ó gba tálẹ́ǹtì márùn-ún wo lọ ó tiẹ̀ ti da fún ẹ jù. àmì jésù Ẹ̀hẹ́n. ó fi tirẹ̀ ṣòwò Ẹ́. ó sì jèrè tálẹ́ǹtì márùn-ún mìíràn Ẹ́. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí ó gba tálẹ́ǹtì méjì Ẹ́. òun pẹ̀lú sì jèrè méjì mìíràn Ẹ́. pé èyí tí ó gba tálẹ́ǹtì kan lọ Ẹ́. ó wa ilẹ̀ Ẹ́. ó sì rí owó olúwa rẹ̀ nígbà tó kó márùn-ún kí ni wọ́n sọ fún. èyí tí ó gba tálẹ́ǹtì márùn-ún sì wá ó sì mú tálẹ́ǹtì márùn-ún mìíràn padà wá àní kí ó ni sì wí Jésù pé, sọ fún ẹ. olúwa ìwọ ti fi tálẹ́ǹtì márùn-ún fún mi ṣùwò Ẹ̀hẹ́n. bó jèrè márùn-ún mìíràn pẹ̀lú olúwa sì fún un pé Ẹ́. ó ṣeun Ẹ́. ìwọ ọmọ ọ̀dọ̀ rere Ẹ́. àti olóòótọ́ ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀ ṣe ti rí ìjọsìn ń sìn irú ìjọsìn wo ló ń jọ́sìn ta ṣé ò ń ṣe rere ṣé ò ń ṣòótọ́ àṣé wọ́n ń kọ́ All your báwo acts. ló ṣe mọ̀ pé olóòótọ́ ni. Everything you do is being recorded hallelujah. because the Ó dáa. man was seen as Ògbà tó righteous. ṣe bẹ́ẹ̀ kí náà sọ fún tún fẹ́ jókòó. èmi ó sì mú ọṣẹ olóró ohun púpọ̀
ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. hallelujah. Hallelujah. kì í ṣe ọ̀run nìkan ló ti máa gbà á. It is not only in heaven that you láti receive ayé your ìgbọ́n rewards. náà máa tún ní èrè tó mú àyè ìwọ náà ló tún ní. It is even in this world that you'll be getting back all your rewards. hallelujah. Hallelujah. sori tó bá ń ṣiṣẹ́ lábẹ́ àkóso èèyàn. If you are working under someone, Joseph ṣe lábẹ́ àkóso ọ̀gá iṣẹ́ rántí. Joseph was working under the ṣùgbọ́n authority wo of his rí bẹ́ẹ̀ ní boss. ṣiṣẹ́ fún ọ̀gá ó rí bẹ́ẹ̀ ní ṣiṣẹ́ fún He did ọlọ́run. not see it as if he was working for his boss, but for God. nígbà tí ìyàwó ẹ̀ fẹ́ bá aláṣọṣepọ̀ ó ní rárá èmi ò lè ṣe léyìí kí n ṣe sí. ó yẹ kó sọ pé ọ̀gá mi ó ní sí ọlọ́run torí pé ó mọ̀ pé gbogbo ohun tó ń ṣe nílé yẹn òun sì ń jọ́sìn fún ọlọ́run ó ti tó táìmì ti lọ. hallelujah. Hallelujah. ọlọ́run sọ fún àbí kò sọ fún. ó sọ fún. ẹ rí i pé gbogbo iṣẹ́ rere tó ṣe yẹn ara ẹ̀ náà ló ń ṣe fún. For all the good works he was doing it for himself. tó bá ń ṣiṣẹ́ tó ń wò pé èèyàn ló ṣe fún èrè tó máa ṣe fún ẹ èrè díẹ̀ ni. If you are working and you think you are working unto man, you will get only a little reward. gbọ́ mi dáadáa oní márùn yẹn márùn míì tó tún gbà kí lọ́lọ́run ṣe fún ó ní di mẹ́wàá padà. God gave back 10 talents unto the man that brought back ẹlẹ́yọ̀ 5. kan tó wò pé ènìyàn lòun ń ṣe fún kòtókòtó náà ni ṣé lè ní máa fi ṣòwò má jẹ́ ká yí ẹ̀rí bẹ́ẹ̀. But the man that had 1 talent and that was complaining, do not let your life be like that man. bọ́lá tòní lọ má pe nǹkan tó ní ní kékeré. Do not regard whatever you have as too little. ó ń ṣe wá délé ìjọsìn. Even we do the same in the church. àwa àlùfáà náà dẹ̀ la tàn yín o. And it is the priests that have deceived ẹ̀rí you. nílé ìjọsìn kan wọ́n á sọ pé ọlọ́run wa ń ṣe ọlọ́run 5 naira ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Did you tell us that our God is not a God of 5 naira? ẹlòmíì wà tó dá 5 naira nílé ọlọ́run tẹ́ pé òun gan lọ́lọ́run lọ́wọ́ sí. Some have contributed that amount of money, 5 naira, and níbẹ̀ God has lẹ́lòmíì blessed dá it. 1,000 báyìí tọ́lọ́run ò dẹ̀ gbà á. And others have contributed 1,000 naira, but God did not ìwọ receive tó it. ní 5 naira nílé ọlọ́run má sọ pé ó kéré o. For those that have brought 5 naira to the house of ọlọ́run mọ God, bó ṣe tó. God knows your capacity. ìyá mi kan ní lọ́jọ́ náà ó pò ní. A woman, a widow, wọ́n back wá mú then, owó wá nílé ìjọsìn. they brought her money to God in his house. ṣẹ́kẹ́lì kan ló lọ jùlẹ̀ báyìí. She only came with 1 shekel. ní jésù bá dáhùn lọ́jọ́ náà pé ta ló dáwọ́ jù mọ́ ní bàbá ìmọ̀ dá wàhálà lẹ́ǹbí o mo wà lẹ́yìn jésù jọ́nà. And Jesus was asking right there that who contributed the highest amount of money here, and I was there watching. àwọn tó dáwọ́ lálá dúró síwájú báyìí lẹ́ni ló bá Those náwó that- sóko yẹn kò sẹ́ni máa wá ṣọ́ọ̀ṣì mọ́. Those that contributed millions, they were expecting him to point to them, but he pointed to ọlọ́run that mọ woman. bó ṣe tó. God knows your ó capacity, dẹ̀ mọ nǹkan tó ń fi fún ẹ. and he knows what he has given to you. má ṣojú kòkòrò níbi tó ti ń ṣiṣẹ́. Do not be covetous in má your place jalè of níbi work. tó ti ń ṣiṣẹ́. Do not steal where you are ìwọ bá working. tó níyẹn náà That fi little yọ̀ níwájú ọlọ́run That you rẹ. have, rejoice with it before God. hallelujah o. Hallelujah. ó rí mọ́lẹ̀. He buried the ó talent. ní ó dorí pé ó kéré. Said it was too little. kò sówó tó kéré jù láti fi fún There ọlọ́run. is no money that is too little to give nítorí unto ohun God. tọ́lọ́run fi fún ẹ kò kéré. Because what God has blessed you with is kò not dẹ̀ too sọ tó little. tóbi jù. And there is also nothing too great. ó yẹ kó mú 5,000 lé o mú 1,000 lé ọlọ́run mọ̀ ẹ́ o. If you are supposed to come with 5,000 and you brought ṣé just gẹ́gẹ́ bí 1,000, agbára ẹ. God knows you. hallelujah. mo Hallelujah. ń gbọ́jà rẹ kí ló sọ. olúwa sì wí fún pé ẹ ó ṣeun ẹ ìwọ ọmọ ọ̀dọ̀ rere ẹ àti olóòótọ́ àti wọ́n olóòótọ́. ṣe olóòótọ́ nínú ohun díẹ̀ ẹ èmi ò mú ọṣọ lórí ohun púpọ̀ Ee. ìwọ bọ́ sínú ayọ̀ olúwa bó rẹ. ṣe máa rí fún yín ní 2018 nìyẹn. Amen. That will be our portion in the next tàbá year dẹ̀ in níbi tó ti Jesus' ṣe name. mistake tó yà ń jẹ tẹ́lẹ̀ mo ti fi ọ̀rọ̀ iyọ̀ fún ẹ. Wherever you have made a mo ti mistake, sọ̀rọ̀ àtúnṣe ìwòsàn you sínú have been ayé given ẹ. the words of gbogbo iṣẹ́ tó lúkálùkù ń ṣe tí ò rere látòní lọ ìwòsàn á wọnú ẹ̀ lọ. Amen. Healing from above will come unto our works in Jesus' name. mò ń gbọ́. èyí tí ó gba tálẹ́ǹtì kan sì wá yéè ó ní ẹ olúwa ẹ mo mọ̀ pé ẹ òróró ènìyàn ni ìwọ ń ṣe ìwọ yà ń kúrè níbi tí ìwọ kò fúrúgbìn sí ẹ ìwọ sì ń sà níbi tí ìwọ kò fọ́nká sí ẹ èmi sì bẹ̀rù ẹ mo sì lọ pa tálẹ́ǹtì rẹ mọ́ ẹgbẹ́ ṣó bẹ̀rù onírọ́ burúkú bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń ṣèké nílé ìjọsìn wọ́n ń sòtọ́ wọ́n lé mi many sí bẹ̀rù. would never say the truth. mọ́mí ẹgbẹ́ ṣó bẹ̀rù In the house of God, sọ fẹ́ nìkan tó wà rẹ̀ pé ẹja bẹ̀rù ọlọ́run bá ti ń lọ nínú 2009. let's have fear for God as we go in the next bricklayer year. bẹ̀rù ọlọ́run nínú iṣẹ́ ẹ̀. Bricklayer, have fear for God. oníṣòwò nísàlẹ̀ èkó A business person, rádàbàtù
Wherever you Ìkòròdú, are, ẹ bẹ̀rù Ọlọ́run. fear God in your businesses. Doctor, nurse, ẹ bẹ̀rù Ọlọ́run. As a doctor, have the fear for Governor, God. chairman, local government, councillor, president, ẹ bẹ̀rù Ọlọ́run. All officials in the government have fear for Àlùfáà, God. Even the wòlíì, priests in the house of pastor, God. The reverend, ẹ bẹ̀rù Ọlọ́run. priests, the pastors have the fear for God. Ẹni tó ń dín pọ̀pọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. You that you are frying Ẹni puff tó ń puff ṣe at the ráìsì tó roadside. ń ta ìjàjà tó ń ta tó lọ ń jẹ àmàlà lẹ́gbẹ̀ẹ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Those that are selling food, even at the bus stop, have fear for Ọ̀pọ̀lọpọ̀ ló God. ń ta oúnjẹ nǹkan míì náà ń fi sóúnjẹ táwọn èèyàn ń jẹ. So people, they add some other things to the food that Wọ́n people ní ẹ buy. bẹ̀rù Ọlọ́run. Fear God in the coming year. Gbogbo iṣẹ́ tó ń ṣe òun jọ́sìn fọlọ́. Agbára ẹ̀kọ́ In- àfi tálẹ́ǹtì fún ẹni. In all your works, it is not your power that you are Ẹni using. tó fi tálẹ́ǹtì yẹn yóò béèrè lọ́wọ́ ẹ̀. He that has given you the talent will demand from you Wọ́n ní rewards. kí ló wá sọ o. olúwa rẹ̀ sì máa ń fún un pé ìwọ mọ̀ ọ̀nà kúkúrú àti onílọ́ra. Yé, ìwọ mọ̀ pé mi kúrò níbi tí èmi kò fúrúgbìn sí. àfẹ́ rí nǹkan. èmi sì ń sá níbi tí èmi kò kórè sí. Ẹ. nítorí náà ìwọ ìbá fi owó mi sí ọwọ́ àwọn tí ń ṣe Ẹ tí ń ṣé. pòwòdà. Ẹ ṣe wọ́n ní ìjọba fẹ́ lulẹ̀ wọ́n ní ká kúrò. So the government wants to use the land that we should leave. Hallelujah. Hallelujah. Ẹ ìjọba ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Hallelujah. Hallelujah. Gbọ́ mi dáadáa lákòótán. Listen carefully in conclusion. Ìwé ìfihàn 22:11. Book of Revelation 22:11. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé gbogbo iṣẹ́ tó ń ṣe kó lè mọ̀ pé ẹni tí ń ìjọsìn. ṣe olóòótọ́ Ẹni tó ń ṣe olóòótọ́. kí ó máa ṣe olóòótọ́ ǹṣó. Àbẹ́ ẹ̀gbọ́n lẹ́yìn tó ti wàásù tó ti fòye yín wọn lónìí wẹ́ẹ́ èyí tó bá dẹ̀ wí ní kẹ́ ṣe má jẹ́ kọ́rọ̀ ẹ̀ di bẹ́ẹ̀ o. Do not let your own case Ṣe fẹ́ nú Be like ìjọba that of, òfin kọkànlá ní ẹ̀rí korí kọkànlá náà ló wà. Revelation Ẹni tó ń ṣe 22:11. kí ó olóòótọ́. máa ṣe olóòótọ́ ǹtó. Ẹ̀hẹ́n. àtẹni tí ń ṣe ẹlẹ́gbin Ẹ. kí ó máa ṣe ẹlẹ́gbin ǹṣó. Ẹ má jẹ́ ó ṣẹ̀gbìn nìṣó yípadà jọ. repent from all your unrighteousness and Nítorí on kí your ni àǹtí mi? filthiness. àtẹni tí ń ṣe And your olódodo filthiness. kí ó máa ṣe olódodo ǹṣó. Ẹ. àtẹni tí ń ṣe mímọ́ Ẹ. kí ó máa ṣe mímọ́ Ẹ̀yin ǹṣó. ọmọ ìjọ mímọ́ ẹ má ṣe mímọ́. Ẹ̀hẹ́n. kíyèsí Kíyèsí. èmi ń bọ̀ kánkán Ẹ. èrè mi sì ń bẹ pẹ̀lú mi Ẹ. láti san fún olúkúlùkù Gẹ́gẹ́ gẹ́gẹ́ bí bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. dìde lórí ẹsẹ̀ Let's stand on our feet as tí God is iyọ̀ coming yẹn lọ́wọ́ ẹ̀. to give back our rewards according to our works. lẹ́bàá ìkọ̀lé ìmọ́lẹ̀ àti iyọ̀. So we are going home with that candle. Ó máa gbàdúrà iṣẹ́ ọwọ́ ẹ̀ ò gbọ́dọ̀ jóná. Olúwa ibo ni mo ti ṣẹ̀ sí ẹ. Dáríjì mi, ṣàánú mi. Mo ti gba iyọ̀ yìí. Jẹ́ kí iṣẹ́ mi kó lérè. Jẹ́ kí iṣẹ́ mi kí bùkún wọ ọbẹ̀ lọ. Mo mọ̀ pé iṣẹ́ mi ò tẹ̀wọ̀n. Ó yá máa gbàdúrà báyìí. Ẹ pín iyọ̀ yẹn fún wọn. Bó o bá rí ìgbà léni àá fún ẹ lọ́la ṣùgbọ́n ó wà bẹ́ẹ̀ fún wọn. Tó ikú. Jehovah ẹni tó ń pèrè má ṣe wàdùwàdù wọ́n máa fún ẹ wọ́n máa fún yín ó wà níbẹ̀ yìí tẹ́tí gbà máa fi gbàdúrà kíákíá mú lérí rẹ ṣẹ òwò ọlọ́run ìlérí àní ẹ má pariwo ẹ rọra fún ẹ náà ẹ tètè máa mú fún ẹ má slow. wákàtí gbèsè owó rẹ ga. gbèsè owó rẹ ga. kí gbogbo ayé lè mọ̀. kí gbogbo ayé lè mọ̀. bẹ́ẹ̀ni lè rán wa níṣẹ́ o. bẹ́ẹ̀ni lè rán wa níṣẹ́. lásán láyé gbé ogun. lásán láyé gbé ogun. wákàtí náà dé. wákàtí náà dé tó yẹ wá rírì. lágbàgbọ́rọ̀ mímọ́. Jésù. Jésù. Àní kò dúró jẹ́ ayé rìn kiri agbára nínú gbọ̀rọ̀. Yé rìn kiri dúró sójú kan, dúró síbì kan. Mímọ́, mímọ́, mímọ́. Ìràwọ̀ dídán òwúrọ̀. Ìràwọ̀ dídán ti òwúrọ̀. Tẹ̀lé ìṣèjọba lórí òkú ayé. Ìjọba lórí òkú ayé. A fẹ́ sin Ọlọ́run lẹ́nìí bí ìta
to worship God today as we did Tó bá yesterday. di ọ̀la, a máa sìn ní a máa forí balẹ̀ ní gbangba yìí. Tomorrow also we'll be paying homage out here in the Kákọ̀ open. sí kákọ̀ tọ́ díẹ̀ wò. But let us have a taste of worship Lọ́la before Ọlọ́run máa God. ṣe àṣepé. Tomorrow God will be doing the A máa work. ṣe ẹ̀sìn yẹn ní kúkú tá a máa forí balẹ̀ fún báyìí. And tomorrow we shall worship God. Orí with ẹ̀rìn movement. ò ní gbẹ̀bọ̀dé. Amen. We shall not be Ìgbọ́lẹ̀ unfortunate. nínú ọwọ́ ẹ̀ Ọlọ́run. Raise our hands up. Ọlọ́run. Let's call on God. Àṣẹ ògo rẹ̀ ń wọnú tó mú dání máa bá a sọ̀rọ̀ báyìí. You can feel the presence of God right now because we have invited the host of heaven, the entire authority in heaven through worship. Nípa ìsìn àti pé àṣẹ ọ̀run ń sọ̀kalẹ̀ wá. It's only living God, the only living God. From generation to generation is God. Pàṣẹ orí ọ̀fẹ́ lórí ìgbà ṣíṣe ẹ̀ tó ń dàrú tó ṣeré mbẹ́ tó rírì jẹ ilẹ̀ tó ti ń ṣiṣẹ́ yẹn ó dọ̀la mú iyọ̀ yẹn bù sómi wọ́n síbẹ̀ ilẹ̀ tó kọ́ tì kó yọ̀ sómi lọ́wọ́ síbẹ̀. Ìmọ́lẹ̀ yẹn apariṣẹ́ sí lọ́tún la dúró síbi tó wà yẹ́rì kiri. Gbárẹ́ tí àwọn áńgẹ́lì ti dé tó ń pín wọ́n ti yí iyọ̀ ọwọ́ yẹn padà. Iyọ̀ yìí lóbìnrin kan gbà lọ́dún tó kọjá àgọ́ ni ó gbọ́mọ wá ṣọpẹ́ bí ìṣeré o. Nígbà tó di Nọ́vẹ́mbà ló ní ọmọ yín rè lòún gbé wá fún un. Ẹ̀rù bà mí pé Míkẹ́mi máa dé. Tó ní bẹ́ẹ̀ ni ó nígbà tó máa débì lọ́jọ́ náà. Ibi tó ti ń ṣe pátí bẹ́ẹ̀ lòún lọ òun tẹ̀ wò pé kò séyàn kankan tó máa wẹ́ bí. Nígbà tó dé máa jẹ́ lọ rérò rẹ pé tẹ̀lé náà. Ó ní ìtẹ́tẹ̀ ń jó òun lára ni pé òun òbí mọ́ tẹ̀ ń fòun ṣe lẹ́yà. Obìnrin yẹn mo wà tó kó wà láàrin wa báyìí. Bọ́bí ní ìpè jáde. Wọ́n ní oṣù yẹn lòun lóyún o. Ìwọ gba tiẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run tó ń ṣe ń bẹ ó wà ní afẹ́fẹ́. Ó kù ìṣẹ́jú kan kí ló fẹ́ kí iyọ̀ yẹn ṣe. Gbérin àjọ ilé Ọlọ́run lọ́wọ́, iṣẹ́ gbélé Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n má gbàgbé ìsìn ló ń ṣe fún Ọlọ́run níbikíbi tó bá bá rẹ. Ó tán. Àmín. Amen. Jésù Olúwa wa. Jehovah. Gbé iyọ̀ yẹn sókè díẹ̀. Lift up
Your soul. Jésù Kristi. Michael mímọ́. Ọlọ́run tá à ń jọ́sìn sí tó dẹ̀ ń fi ògo ọ̀run sí ayé àwọn tó ń jọ́sìn fún. Àdúgbò ìtànà Olúwa. Lẹ́ni ní gbàgbé làwọn èèyàn tuntun lọ́wọ́ sọ́gbẹ̀ pé ẹ̀yin nìkan ṣoṣo lọ́lọ́run ìyè. Ǹjẹ́ bó bá jẹ́ bẹ́ẹ̀? Àfihàn náà fún ọ lórúkọ rẹ lọ́fẹ̀ẹ́. Jẹ́ kí ògo ọ̀run tó máa mú wọn yè kó wọnú ìyàn náà lọ. Yes. Yeah. Gbogbo ibi tí àìsàn kọ́lé sí ní ìrìn àjò ayé wọn. Wọ́n ti lọ lo iyọ̀ yìí, wọ́n lò ó jẹ ni, wọ́n fi sóúnjẹ jẹ ni, wọ́n fi sómi fi wẹ̀ ni, wọ́n fi sómi wẹ̀ ni, wọ́n wọ́n sílẹ̀ ní nípasẹ̀ omi ni, wọ́n bù sílẹ̀ tán tí ń ṣòwò tàbí tí wọ́n ń ṣiṣẹ́ nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù jẹ́ kí àṣẹ ìtẹ̀síwájú ìgbéga ìbísí kó wọ ọbẹ̀ náà. Lúlì. Yàrá sára. Ọlọ́run ìmọ́lẹ̀ kí lọ́kùnrin wá kiri. Wọ́n ní kẹ́ẹ̀dọ́ sojú kan. Ọlọ́run bàbá mi Ọ̀ṣọ́fà ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ bí mi ti ẹ̀ gbàdúrà ó ti dọ́dọ̀ ẹ̀. Iyọ̀ la fi ṣe àwòtán àrùn ilẹ̀ Jẹ́ríkò. Gbogbo ìrìn àjò ẹ tó dàrú tó dàwó tí ò ní ìtumọ̀. Agbára àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run dàgbà mọ́ ẹ̀yà ọ̀yá máa tún ṣe. Túnṣe, máa túnṣe, máa túntò, máa túnṣe, máa túntò, máa ìwòsàn. Lólè, oore ọ̀fẹ́ dé. Gbogbo agbára tó dúró tiẹ̀ kó lè ṣe rere. Lójú wọn báyìí, máa ṣe nǹkan ńlá. Gbogbo agbára tó kọ́lé àìsàn sí ẹ lára. Àṣẹ wọnú yàrá kó máa wó lulẹ̀. Àwọn àìsàn tó dúró gbẹ̀mí táwọn bá gbẹ̀mí ẹ. Mo ní lórúkọ Jésù àìsàn náà gbà dájọ́ kó máa kú lọ́wọ́lọ́wọ́. Ìwọ ò ní kú àìsàn yẹn kó máa kú. Àìsàn rẹ̀ yín kó kú, kó kú, kó kú. Ìwọ tó gbọ́ wù mí níbi nírìn àjò, ó yẹ máa yè látòní lọ. Àlàáfíà sí ilẹ̀ yín. Ayọ̀ sínú ilé yín. Ìgbòrò kó kẹ́rù ẹ̀ jáde. Ẹ máa yin Ọlọ́run. Ẹ máa sin Ọlọ́run. Ẹgbẹ́ ní Nàìjíríà. Ẹgbẹ́ ní Amẹ́ríkà. Ẹgbẹ́ ní London. Ẹgbẹ́ ní Asia. Ẹgbẹ́ ní Dubai. Ẹgbẹ́ káàkiri bí tẹ́tí ń wò wá. Ìlú ìdánwò yín Olúwa. Sórí wọn tó mú iyọ̀ yẹn dáadáa bá gbàdúrà tó wàá fi díẹ̀ sílẹ̀ tó wọ́n tó la fẹ́ gbàdúrà. Ẹ tẹ̀ fún mi níyọ̀ kan kò tiẹ̀ ní Jèhófà. Bá mú odindi kan. Ilẹ̀ Nàìjíríà ni mò ń gbàdúrà sí báyìí o. Ìlú Nàìjíríà ti dára jù ní gbogbo ayé yìí. Nàìjíríà ló ní wẹ́dà tó dáa jù, kókó wa ló dáa jù, epo wa ló dáa jù. Àwọn èèyàn ibẹ̀ gan wọ́n kún fún ọgbọ́n. Ṣùgbọ́n Ọlọ́run wò ó, ọrọ̀ ajé wa ń ṣàìsàn. Àwọn tó wà níjọba gan wọ́n gbìyànjú wọ́n rí ṣe. Jèhófà! Bí mo ti ń da iyọ̀ yìí sílẹ̀, Olúwa ṣé àwòtán ilẹ̀ Nàìjíríà. Ẹ̀jẹ̀ Jésù tó ta sílẹ̀ lórí kí àgbélébùú. Mo wọ iyọ̀ yìí sílẹ̀, ó yá ṣé àwòtán ọ̀run ilẹ̀ wa. Àfẹ́ ikú mọ́ nílẹ̀ yìí. Àfẹ́ adigunjalè mọ́. Àfẹ́ Boko Haram mọ́. Àfẹ́ Bàdó mọ́. Àwọn ẹ̀mí mujẹmujẹ. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Mo gbọ́ pé lánàá gbà tá a ṣe tán àwọn ẹ̀mí kan fẹ́ mú jẹ títí Ọlọ́run ò dẹ̀ gbà fún wọn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Látòní lọ nílùú Kòròdú kò tún sí ikú mọ́. Ìlú Kòròdú gbà àtúnṣe, gbà ìwòsàn. Gbogbo àrùn Bàdó Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo ìjì Bàdó jẹ́ kó dákẹ́ pátápátá. Gbogbo àwọn adigunjalè gbà ìbọn lọ́wọ́ wọn. Gbogbo àwọn ọmọ kọ́ọ̀tì tó ń gbàrà wọn lọ gbà ìbọn lọ́wọ́ wọn. Gbéṣẹ́ tó dára lé wọn lọ́wọ́. Bí àlàáfíà bí
ká ní ìrọ̀rùn jẹ́ ká gbáyé ìrọ̀rùn ká lè fayọ̀ sí ẹ ṣe wọn Ọlọ́run wa Jésù Olúwa wa ṣe ti bàbá rẹ ọ̀fẹ́ tí ọmọ ìgbàgbọ́ta àwọn ẹ̀mọ́ ó ṣèyà ńlá yẹ gbogbo láti sin lọ láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tọ́ iyọ̀ yẹn lá. Taste the salt. Má dẹ̀ gbàgbé envelope ẹ lọ́ra lẹ́ni. Ṣọ́ra tí mo ní òun jọ́sìn sí Ọlọ́run, ó fẹ́ ṣọpẹ́ ni. Mo jẹ́wọ́ níwájú Ọlọ́run. Kò sí owó tá a lè gbà bí ìkọ́bọ̀, èmi ò mú bẹ́ẹ̀ o. Coming with thanks offering unto God tomorrow. A máa lò fọ́lọ́run ni. Whatever you bring, you are coming. Ṣọlọ́run ṣe àbí kò ṣe é? Appreciate the goodness of God in your Bàbá ṣe life. máa mọ́pẹ́ bọ̀ lọ́la. If God has A been máa good to pè you, òróró come with ọdún. your thanks offering. Ó dẹ̀ máa ṣiṣẹ́ ìyanu láyé ẹ wa. You will be receiving the Tó ti láyọ̀ yẹn. for the year. Bó bá délé lò ó bẹ́ẹ̀ mi bá ṣe darí ẹ. You get home, Ó lè use fi the salt sómi, mo lè fi sómi, wọ́n lè fi sómi ẹ. according to the way the Spirit Ó of yá God leads kọjú sí you. pẹpẹ báyìí, a fẹ́ kí aleluya méje sórígun mẹ́rin àgbáyé bẹ́ẹ̀ ni tó mọ Ọlọ́run tó ń sọ yá o. Hallelujah, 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 hallelujah.